gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá jà mọ́ ẹ má jẹ́ bú wọn mọ́ ẹ má jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rẹ̀ wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ má jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba gbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wa lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. ọmọ Oòduà ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn. ọmọ Oòduà ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn. ọmọ Oòduà ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ọ̀gá Fúlàní ló jẹ́ o. Yorùbá nation yìí ti gbogbo wa ni kó má gbọ́dọ̀ bàjẹ́ torí kò sílùú mìíràn. ọmọ Oòduà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akí gbogbo wa a kú gbìyànjú a kú kó lè dá Ọlọ́run bá àlá ajẹ́ kó dáa fún wa inshallah rahman. Olóyè Sunday Igboho Ọlọ́run bá yọ wọ́n níwọ̀rùn Al-Qur'an Karim. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o owó bàbá àdámì o mẹ́sàyà mẹ̀kúnnù ni Jésù àsìkò tiwa nìyẹn Ànábì Muhammad àsìkò tiwa nìyí o àtiwọ́ tó fẹ́ àtiwọ́ tó fẹ́ o owó bàbá àdámì o ìránṣẹ́ Olúwa ni àkàndé èèyàn ni ẹkùn tágìrì gbéra ẹni jà ni à ń lé bọ́ lẹ́yìn jagunlabi ńlára wájú gbogbo ara wájú tún ń pẹ́rù kí lè yí o bàbá àdámì ni
ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o wọ́n balẹ̀ ẹ jẹ́ ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o wọ́n daṣẹ́ ẹrú ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù o wọ́n bà gbogbo nǹkan ẹ jẹ́ ó sì ń sọ pé no going back kí o owó bàbá àdámì o gbogbo ọmọ Yorùbá ń ṣe lédè lẹ́yìn yẹn orí bá wà ṣó ẹ̀ dé kó o dé wá bá wà láyọ̀ o gbogbo nǹkan ni ẹ tó ti bàjẹ́ kọ́lọ́ ń bá wá dá padà ó làdìpèlé àdìpèlé re ọmọ má kú mọ́ ẹ lójú o káyà má kú mọ́ ẹ lójú àwa ta nífẹ̀ẹ́ rẹ ó káwa gan máa yàn kú mo kí gbogbo àwa Yorùbá nation kùrìjẹ́ agúnlẹ́sẹ̀ bùtẹ́rẹ̀ àwa ń bẹ̀ ọ́ gbogbo ìjọba Nàìjíríà tí wọ́n ń rẹ́ wa jẹ wọ́n tún ń rẹ́ wa tà wọ́n tún ní kán máa pa wá Ọlọ́run dákun wá gbà wá o wa ò lẹ́ni tá a lè ké pè mọ́ ìwọ lolùbọ́ tó lè bá wa ṣe Ọlọ́run wá ṣe ìfún wa o ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ ká lékún ọpẹ́ o. Share and love, share. Go share. Ẹ wo ma dùnú, ẹ wo ma lálùbáríkà, ẹ wo gólẹ Yorùbá, ògo gbogbo Áfíríkà tí à ń yẹ. Go ṣàdé padà, go ṣà. What best? This Koikimedia brings you closer to your Let's follow them. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́ Olódùmarè ọba ní gbé ọ lárugẹ. Ẹ̀sẹ̀ mo dúpẹ́ o. Sunday o. Oúnjẹ. Ẹ̀sẹ̀ mo dúpẹ́. Máa gbọ́, o ti gbogbo olùgbọ́ Ọmọ Adéyẹmọ o. O dé wọn mọ́lẹ̀ bákábáká wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ́ wọn ò lè sóge. Ọ̀sẹ̀ rùbà wọn kọjá wọn láyà wọn ò lè mí fín mọ́, o ti fi ògbójú láfọ́ igbá oró ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó ń sọ fún ọgbà tiẹ̀ ọmọ ọkọ lógún ọmọ àlè ìwọ náà bí bàbá dojú dé àṣìbù bí ọba ṣe sí ẹjẹ afọ kí ni bẹ nínú ọgán Ọmọ Adéyẹmọ tí ń dún mọ̀húrú bí ọ̀pá ni kò pani bí ọba ní pani kó yé dún mọ̀húrú mọ́ o Sunday Ọmọ Adéyẹmọ ó ti di bí àlọ́ yìí yé ẹjẹ ọmọgámú lu ewé kókò tọ́ba lè bí ọmọ bẹ́ẹ̀ tọ́ba fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà pèrègèdè sàǹgbọ́ọ̀rọ̀ máa fọ́ọ̀kù ẹni ọba wọ bẹ́ Ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí Sunday o Ọmọ Adéyẹmọ Ìgbòho yé orí èrè àpilẹ̀ ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ ní ọ̀hún ṣeun bẹ́ẹ̀ lọmọ ọgbọ́n ṣe ìwọ lọ́pàá gàǹbarí nípa ìsìn Sunday Ọmọ Adéyẹmọ ọ̀pá gàǹbarí nípa ìsìn ọ̀pá fúlàní náà ọjọ́ ìfowópamọ́ ya onítọ̀ Ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho yé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlù ọmọ tẹ̀lé àwùjọ ọ̀lẹ́lẹ́ mo lẹ́nulẹ́ mo sùn lẹ́ẹ̀kan ọmọ ajá tó yẹn jìnnìjì síjà àwọn bàbá rẹ mi mo délùú mo dáhàrin òde wọ́n di méjì bá rẹ ta àlọ́ méjì bá rẹ ti àgàdàrin ó di méjì bá rẹ gbẹ̀ndínlógún ó kan ńlá àárọ̀ bẹ ní kókó olé wa àgàdà ńlọ bí àwọn rẹ ọmọ gbọ́dọ̀ ọlọ́kọ̀ iná ń sowó àkọ́níṣẹ́ ọlọ́kọ̀ iná sì ìgbà lẹ́kẹ̀ Ọmọ Adéyẹmọ o yé Sunday Ìgbòho sàmà tọ́ ogun ní náà ní lógún oògùn ní náà ní lógún oògùn ló ní ilé àárọ̀ oògùn ni wọ́n fi jagun jù yé gbégbé ń jẹ́ bóògùn ọ̀jẹ́ ẹjẹ́ anẹ́lẹ́wọ́ lóògùn ọ̀nà Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho sà lónìí
ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni wọ́n wá gbọ́ o. àṣẹ. lọ́dà yìí o ìlànà Olódùmarè ni wọ́n máa lò ọmọ Adéyẹmọ o. dákun mọ́rù làwọn oníṣẹ́ ẹbí ẹ̀tọ́ kálukú má fi dùn wọ́n orí kálukú ló gbé dépò tó dùn. wọ́n á máa gbọ́ o gbogbo ọmọ Yorùbá tàtà ẹni tẹ́wá lóye ẹja fọwọ́pọ̀ ká gbé ẹni tó lúwa fi ṣe ká gbé lárugẹ gidi ni ẹ̀mí jù ọ́ wọn ò dùn mí ẹjọ́ òrodò lọ sí ní bá méjì kó o ẹni tó lúwa fi sẹ́rán wọ́n yàtọ̀ sí ẹni tó fi ra wọn Sunday ọmọ Adéyẹmọ lọ́la tiwa akọni tiwa akọni jagunjagun ọkùnrin tararara gbọdọ̀ kẹlẹ́ ọmọ Adéyẹmọ o wọ́n á máa gbọ́ wọn fẹ́ ṣàdúrà kan fún wọn ni ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn ọmọ èyí wọ́n ní kàkọ́ máa ṣe ara rẹ̀ nípò dànù ìmọ̀ tí ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀ tí ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ìmọ̀ tí ìmọ̀jọ́ ìmọ̀jọ́ ìmọ̀tú ayé pè ní kó lọ́wọ́ ọ̀run gbá kékeré tó kékeré ìdáhọ́ inú ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ oṣù bàtàrí òní gbúrú olùkọ́ tẹ̀ máa gbọ́ àwọn bàbá rẹ tó ti wà níbùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni àwọn alágbára jagun tí wọ́n ti jagun ṣáájú ilẹ̀ Yorùbá wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni Oòduà Ọlọ́fin Ọbàtálá Báṣọ̀run Àjàká Àjàngẹ̀tìẹ̀lẹ̀ ẹ̀fúnfọ̀fẹ́rí tánáfọ́kúnná òmùlẹ̀mẹ́rú ọmọdékùnrin ìsábà aborílá aborí kòkó alùfúlù ẹ̀bá àgùdù ògèdèǹgbé ẹgbẹ́gbùngbùrù olè jẹ̀sà Ṣàngó. agbọ́nà sẹ́ńdọ̀ ọmọ Adéyẹmọ o ń bọ̀ ṣẹ̀kọ́ tí mọ́ọ̀gùn làyà wáyé náà ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàǹpolo ti ní pẹ̀tùpẹ̀tù tiẹ̀ ṣe ọ̀gbárùgbà lárúgbó. Oòduà ọjọ́ sọmọ Nàìjíríà Oòduà nation kí ló kà kí ló wí kí ló ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ kí tọ́ domi láéláyé ìtọ́ mi lè domi Sunday Ìgbòho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
mọ̀ wọ́n kí mi pípẹ́ ìmúra òde òní ó máa tún yá àtọ̀bí lóde mo wá ń fèsì àwùyẹ mo wá ń fèsì ìpè àgbàdá ńlá lóye lọ́gà lọ́gà ẹ̀wù gẹ̀rẹ́gẹ̀ lóye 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 ilé ẹ̀mí ńlá ọmọ adé ẹ̀mọ́ tàǹdà nílé ẹ̀ bàbá wa kà lọ. ẹni fojú di ọ̀ṣà fojú di ọmọdé fojú kiri ọ̀rọ̀ ti bẹ́ẹ̀ ló máa ń bẹ̀rẹ̀ sọ́kẹ́ ìlú ìmọ̀ ọ̀sàdé ló ń péjọ ọ̀ṣà mẹ́rin tí ló ń péjọ sí àmọ̀dá èèyàn káyé ń péjọ àmọ̀dá èèyàn káyé ń péjọ máa. ìbò ọ̀sà omi púpọ̀ etí ẹ̀ka ń já má dáná ogun ó kọjá ẹni èèyàn kì í tó sàbí ẹni ń perí tí ó máa wá mi kàn akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun ọkùnrin wàwá wówó ẹnì kẹsẹ̀ níye ó ń bẹ lájò ó tún bẹ nílé àkàndé òòsà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́ òun ní kọ̀ǹká ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀ jílẹ̀ ní Sunday òun ṣàfihàn fún mu jẹ olóṣìkọ́. bàbá ilé ẹ̀kọ́ ìbá tó fi kọ́ bẹ́ẹ̀ lẹ́jẹ̀ ìbá ó lọ́jọ́ méjì ó ṣẹ́dẹ̀ mú tó lé kọ̀ọ̀kan kan ọ̀kadà òun àfipamọ́ ṣẹ́ni má dára ẹlẹ́sà ẹ̀rù. ó ti rá ẹni fojú di ọ̀ṣọ́ àbọ̀ nílé ẹ̀kọ́ obìnrin fojú di ọ̀rọ̀ kíkẹ́ ló máa ń bẹ̀rẹ̀ Sunday ìgbòho ìgbà tí ló ń péjọ. ọjọ́ bẹ́ẹ̀ tí ló ń péjọ sí. àkọjá èèyàn táyé ń péjọ. àkọjá èèyàn táyé ń péjọ bá. ọmọ adéyẹmọ ọmọ adéyẹmọ alábìsà tó darí sílẹ̀ ìlú júbírí tó kúrò nímọ̀lẹ̀ tó di dúdú. ọmọ òkúta mẹ́ta ìgbòho ó yájú ní òye kú tó dáyé. ó ṣàbẹ̀wò tí ayé ti ti ìyá kan dá. kìnìún bá bẹ̀rẹ̀ bá ajá rẹ̀ ò tó kojú. òṣàkíyèsí ọ̀pẹ̀pẹ̀ làdìbà ẹni wádìí ẹ̀wádìí ayé. obìnrin tó kú ọ̀rọ̀ wá yọjú. ṣé nígbà tó fi kú ṣeré yóò fi kú ṣe fà ó wá pé. gbogbo kórìíra bá pa àpàgbé ló jẹ tó bá ti kú èrò sọ́dẹ̀ ìgbé. ọmọdé má jẹ́ ìgbéjẹ́ra ọ̀ṣà má jẹ́ ìgbéjẹ́ra aládìsá má jẹ́ ìgbéjẹ́ra àbí èèyàn káyé ń gbé bọ́. ẹni fojú di ọ̀ṣà àbí òdèdè kó omi ìfojú di ọ̀rọ̀ kíkẹ́ ló máa ń bẹ̀. Sunday ìgbòho ọ̀ṣà tí ló ń péjọ. ọ̀ṣà mẹ́rin tí ló ń péjọ sí. àkọjá èèyàn káyé ń péjọ. àkọjá èèyàn káyé ń péjọ bá. ọmọdé kú ìyókò kojú ẹ̀yìn ọjọ́ kọ́ lójú wẹ́rẹ́ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kọ́ o. òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday kò ní kọlàgbà kú kékeré. ojúkójú ò ṣe fi ìwọ̀ ògbówó ojú kan bá náà òfin fọ́lọ́ máa fọ́. báwa burú lọ́kàn sí Sunday ẹ̀mí tó rú ẹ̀ àgọ́jọ́ òkú. àpáta ńlá ni kò ṣe dárí sọ bó ní kọ́bá gboyà tó forí sọ ọ́ fífọ́ lórí ọ̀hún máa fọyán ká. Sunday ló ń ṣọ́ adélé ní máa sọ pé òun ti rẹ̀ ewu ńlá ní Sunday fọlá burú tó bá ti ń gbọ̀ngàn yá mẹ́rẹ̀. orí ẹni fojú di ọ̀ṣà àfọ̀dédé tó lómi lè fojú di ọ̀rọ̀ kíkẹ́ ló máa ń bẹ̀rẹ̀. Sunday ìgbòho òòsà tí ló ń péjọ. ọjọ́ mẹ́rin tí ló ń péjọ sí. àkọjá èèyàn káyé ń péjọ. àkọjá èèyàn káyé ń péjọ bá. mo kẹ́rí kí Sunday ó wá ń bínú ó ń ṣàkópa jùlọ ló ń bínú sí. sọ́kọ́lá ló ṣe ẹ̀dá Sunday tó ṣe é lẹ́sà nínú ayé pátá. ewé tó ń jẹ́ tó ṣe ń já sọ òkú o aláwọ̀ tí ó jàjà ẹni kò yọjú ẹni mẹ́wẹ́ mo kù èyí tó ń jẹ́ ájúbà mórí ìṣàkóso ó lè jẹ́. kò ṣe é ṣàfihàn òkú kò ṣe é pèrí iná ní Sunday kò ṣe é bímú. mo fẹ́ bí àbẹ̀kùn ó máa gbóná májẹ̀ púpọ̀ jù ẹ̀ ewu ní. òòsà tí o fi ń bá wọn kẹ́kọ̀ọ́kẹ́kọ̀ọ́ kó bá a lókìtì rí akíní kó tú wá sílẹ̀ lè fún bíbúdú. Ogun kì í bá alábò láàbọ̀ni o, láàbọ̀ni o. Ogun kì í bá alábò láàbọ̀ni. Sunday bọ́ọ̀lù ṣáàtú ọmọdé pẹ̀lú kọ́mọ́ra. Ìgbàkúgbà tó bá bẹ̀rẹ̀ ló máa jẹ́ Sunday. Ẹni fojú di ọ̀ṣà àfọ̀dédé kú. Omi ti fojú di ọ̀rọ̀ gbígbẹ́ ló máa bẹ̀rẹ̀. Sunday ìgbòho òòsà tí ló ń péjọ. ọjọ́ mẹ́rin tí ló ń péjọ sí.
káyé ń péjọ. Àtọ̀dá èèyàn káyé ń péjọ bá. Wọ́n bá wí níbi wo bẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ kó ní bámọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kòròṣà. Òun kì í kí n lè rí òun gbà àdìsá gbọ́ o. Aládìsá ni transformer má ṣe pé mi. Mo fẹ́ tọ̀nà nínú o. Wọ́n bá wí níbi wo bẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ kó ní bámọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kòròṣà. Òun kì í kí n lè rí òun gbà àdìsá gbọ́ o. Aládìsá ni transformer má ṣe pé mi. Mo fẹ́ tọ̀nà nínú o. Àwílé, wọ́n bá wí níbi wo bẹ̀ o, ọ̀rẹ́ ọ̀la. Wọ́n bá wí níbi wo bẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ tó lé màmú tó bá fi bẹ́ẹ̀ sí gbòòrò. Òun kì í kí n lè òun gbà àdìsá o. Aládìsá gbọ́ o. Àdìsá kan sọ máa má ṣe pé mi. Mo fẹ́ tán náà nìyẹn o. Wọ́n bá wí níbi wo bẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ tó lé màmú tó bá fi bẹ́ẹ̀ sí gbòòrò. Òun kì í kí n lè òun gbà àdìsá gbọ́ o. Aládìsá ni kan sọ máa má ṣe pé mi. Mo fẹ́ tán náà nìyẹn o. Ọlọ́lá àgbà mo ṣe tótó rẹ̀ òtótó. Ọlọ́lá àgbà mo ṣe tótó rẹ̀ aláàánú ayé tó ga jù. Ohun tó bá ṣí ta ló lè tì, ohun tó bá tì ta ló lè ṣí. Ìwọ ló ní lásán dé, kò sóhun ọlá rẹ̀ máa ní. Ìwọ ni mo ń kí lára ẹ̀ láyé iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Tí mo bá wá kí Sunday ò fẹ́ pọ̀ o. Ẹnu kọ́ iṣẹ́ rẹ̀ pọ̀ gan. Ó dára sí ayé Sunday o. Wọ́n bẹ̀rẹ̀ wí níbi wọ́n bẹ̀rẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ tó lé kárọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kòròṣà. Òun kì í kí n lè òun gbà àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe pé mi. Mo fẹ́ tọ̀nà nìyẹn o. Yẹ̀yẹ́ wa fẹ́ jọ ẹ̀sùn rẹ̀ o. Yẹ̀yẹ́ wa fẹ́ jọ Sunday sùn rẹ̀ ọlọ́run ọba mi. Mo ṣe ń so ẹ̀sáyé ẹ̀ kò fi sáwọn aláìmọ̀ bá mi. Ó ń ṣe bó nílé ṣe bá lè lò ọlọ́run tó dùn máa pọ̀ sí. Tiwa láti sábà fi pọ̀ nínú ayé ara máa tẹ̀lé o. Àdúrà tèmi náà lè yí o, pé láyé o. Ìlà yìí síjú àná ẹ̀ òfin lára Sunday o. Wọ́n bẹ̀rẹ̀ wí níbi wọ́n bẹ̀rẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ tó lé kárọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kòròṣà. Òun kì í kí n lè òun gbà àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe pé mi. Mo fẹ́ tọ̀nà nìyẹn o. Yankee ẹ̀dẹ́lẹ̀ Sunday o. Yankee ẹ̀dẹ́lẹ̀ Sunday o. Àdìsá o máa dé ẹ̀ mọ́. Bàbá Bísọ́lá bàbá Àjàmí bàbá Michael Adéyẹmọ. Oníyàwó méjì rọ̀gbàrọ̀gbà ìkan dúdú ìkan pupa. Màmá Adámi bí kọ́rọ̀ yìí ló dúdú àyà láṣìírí o. Ìyá Michael tó pọ́tọ̀ wọ́n tẹ̀sẹ̀ bí ọ̀tẹ̀lẹ̀ àwẹ̀. Ilé alájẹkọ́ ló ti bí ẹ̀ ọmọ adé tó fi ọmọ síra àdìsá o. Àwọn èèyàn mọ̀ pé ó ní bàbá tó kọ̀ọ̀kan jẹ́ kí n já wọn sí. Láìsí ọmọ ìyá àjẹ bàbá ẹni ṣe mọ wí. Bàbá wa yọ báyọ̀ pa lára àwọn bàbá tó bí ẹ. Kò lánàá ṣé o mú ìdí ní àjà ní Bello nìbàdàn o. Bàbí oníwàásí àgbáyé ọlọ́njẹ́ bàbá ọpẹ́ fún wa. Bàbá ẹni. Wọ́n bẹ̀rẹ̀ wí níbi wọ́n bẹ̀rẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ tó lé kárọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kòròṣà. Òun kì í kí n lè òun gbà àdìsá gbọ́. Aládìsá ni transformer má ṣe pé mi. Mo fẹ́ tọ̀nà nìyẹn o. Aláàfin àgbààgbà bẹ́ẹ̀ ni wọ́n tẹ́ ní fẹ̀sẹ̀ tí wọ́n ju ẹ̀rù lẹ̀ sí tó. Ojú orí wọn bẹ nípò kò parun. Àfìgbà tó bá tẹ̀ láwá jẹ nípò tó kó gbogbo ọmọ wọn rọ̀yọ́ gbé. Kábíyèsí ọba ojú làkọ́kọ́. Tó tó bí aró ọba òpòtò níyù. Torí lórí Ajíbóyèdè, torí lórí ọba tẹ̀lá ṣípa. Òfin rò ń kọjá, ṣùgbọ́n ló kọ́ mọ̀ yọ wá lórílẹ̀ nípò. Ìgbòho ẹ ti ń ṣoríire bọ̀ lọ́jọ́ gbọ́rọ̀. Ìgbòho ní kó sọ fún òfin rò ń kọjá. Ìgbòho mọ̀ rẹ̀ nílé Ọ̀yọ́ ìjọ sí. Nílé ikú bàbá Yèyé lọ́ba mọ́bàdé wà. Ọ̀sọ́ba tí ó jẹ lọ́yọ̀ọ́ tí ò ní wá forí balẹ̀ fáwọn bàbá rẹ̀ tó jẹ́ kó. Ìdí nìyí tó fi ń kì í lọ́yọ̀ọ́ kó. Wọ́n bá ẹ wí lọ. Wọ́n bá ẹ wí níbi wọ́n bẹ̀ yọ̀nà àdìsá ni ó wá kódà. Ó jẹ́ tó lé kárọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí kòròṣà. Òun
Mo kàn ní ká kí olóyè náà ní at least 26 minutes just to appreciate him. But ká kọ́kọ́ kí bàbá wa Alànà, Professor Adébánjí Akíntóyè. I am on the multiple screen. That means you might be wondering, why is Koikimedia live here? Why is he live here? That's the beauty of technology. We are live using my beautiful Alienware machine. Ẹ jẹ́ kí n mọ̀ tí ariwo fáànì ẹ bá pọ̀, I can take it off. Òru akọ̀mù díẹ̀ náà ni, but I can take it off. That is if the sound is affecting the broadcast. There's a fan that is rolling behind. I can take it off, but I need you to tell me if you're happy with the sound, if my audio is coming out, or my audio. And that way we can crack on. I have about 3 hours window as usual to play with. Bóyá kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá láti ara bàbá Akíntóyè pé iṣẹ́ tí wọ́n ní ká lọ máa ṣe ó ń react nínú Nàìjíríà, ó ń react níta. Ó wá depend on how these reactions are. Yesterday, myself, Baba Akíntóyè, and some others, I will not tell you the details. We were in a meeting. At least aláǹfààní àti pàdé nínú meeting ọ̀tọ̀ọ̀tọ̀ méjì is not for public consumption. But just to show that this man, as he was speaking yesterday, I was sitting here just listening. At 89 years old, ọmọ Igbo kan pè mí láti America kí n tó bẹ̀rẹ̀ programming. He must have just come across my video. And I'm going to speak in English because I want him to listen just in case he is listening. And so many others like that. And when he called yesterday. So when can I call into the program? I said anytime when I'm live. He called today and I returned the call. We spoke for 12 minutes, 40 something seconds. And do you know what he was telling me? How we should save Nigeria. This is an Igbo man. That he wants me to explain why we want to break away from Nigeria. He wanted to use a lot of different things to convince me. First and foremost, I have to tell him that I am not the leader of the movement. He does not even know Baba Akíntóyè. That shows that as many of us think that many people know Baba Akíntóyè, but we need a lot of work to be done so that Baba Akíntóyè can be known. He probably have heard about Igboho, but he believed that maybe because of my own media, that I am the one leading this movement. And I told him no. The conversation went further. And I asked him that, I told him that anything Nigeria, an 89 years old man, have practiced it,
He has done it before, and he has now realized that it is not workable, and he has now told we, the children and the grandchildren, that there is no point trying to fix Nigeria. Remember, this is an Igbo man. Ló ń pè mí, ó fẹ́ convince me látara my work to dissolve Nigeria using my media. He then went further to say that, but in America, that there are many different. I say, hey, please. I don't want to hear those nice things in America. I said, I am not an American. I am a Yoruba man. And the Yoruba are different from America. So don't mix me together. Then he wanted to use UK as another example by telling me that England, Scotland, and Wales. And I told him that, is he aware that in 2014, the Scottish people asked for a referendum that they got. But the reason why the referendum failed is because of the same lies that the British cooked to many of us today. Because the British told the Scottish, and especially the English, told the Scottish that they would not leave EU. And 2 years after, it was all lies. They left EU. So I said, don't come and tell me about... And I also told him that, remember that we had the regional government. But I don't normally like to talk about who pulled down the regional government. I always want to focus on the situation from the 1914. After 12 minutes, I realized that he was not going to listen. And I said, why not go and support Biafra? Instead of trying to convince a Yoruba man to believe in Nigeria. You can tell that he's in America enjoying his life. But at the end of the day, I'm sure we have many of them like that. Thinking that they know the problem to Nigeria. That they will resolve the problem and we will all be one united Nigeria. So if you are still one of those as well, so Moki Babawa Professor Adebanji Emeritus Akintoye, the Grand Commander of the Order of Yoruba, Mukina Dababa. Like I said, we dragged them into 2 meetings yesterday that were very, very important. And we cannot stop loving you. Àwọn èèyàn lè sọ pé ẹ ṣiṣẹ́ bàbá. Kódà àwọn kan kánjú pé Koiki ẹ sọ fún bàbá Akintoye pé ká jáde lásìkò yìí fún protest. Ká jáde lásìkò yìí fún this and that. Like I always say, when the country around the world are making their decision, the leader of those countries or the prime minister, the president, they make the decision at the appropriate time. As I speak to you right now today, there could be any time that it could trick up right in the Middle East. Our prime minister, Keir Starmer, spoke to the Iran president. And Iran president sọ pé àwọn ní right láti defend ara wọn látara ẹni tí Israel pa sílùú wọn tó jẹ́ kan náà wọn Hamas. So what that means is that the headline today, I'm sure most of you have seen it because I posted it at the early hours of this morning, that there might be a war at any time. But ogun tiwa lọ́dọ̀ tiwa, and that is the reason why Baba Akintoye told us to remind you that only if we have our own security, that is the reason why we will be free from the danger and the shackles. So mo kí bàbá, àwọn kan bá náà ṣiṣẹ́ nítorí pé wọ́n expect pé ká bọ́ sí títì nìkan ni iṣẹ́. Ẹ dẹ̀ jẹ́ kó yé wa pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ la máa ṣe, but those work are not for public consumption. Wọ́n ò dẹ̀ rán mi iṣẹ́. Wọ́n ní kí wọ́n á deliver message fẹ́ ní kankan. I am just telling you that I was in a meeting, 2 different meetings láti jọ pàdé lánàá. And I can tell you that the last meeting was still going on. Ìyẹn mo ṣe ń rush program tí mo ṣe lánàá. Ẹ rí pé mo ń kánjú gan ni. Because bàbá ò gbọ́dọ̀ fi ó dàbí pé kí the president of America náà fẹ́ pè wá fún meeting. Kí wá wà delay láti débẹ̀. Ṣe rí pé kò bójú mu. That is the reason why I was running on that program yesterday so that I can be part of that meeting. Mo kí ilé nǹkan sí bàbá wa. Ọlọ́run Elédùmarè kó bá wa lọ́rọ̀ ẹ̀mí yín. Gbogbo ipa tẹ̀ ń gbé pé kí a lè kúrò nínú Nàìjíríà
Ọlọ́run á fún yín ṣe délẹ̀. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ elétò míì pé àwọn kan wà tẹ́yìn ò rí ẹ kàn rí àwa lóòótọ́ because that is our job. Ẹ gbọ́dọ̀ máa rí àwa lójoojúmọ́. Tí bá lọ fún 3 days nísìn àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí wà kan ibo ni Koiki wà àrí live broadcaster. The reason why we come out live is just to put the encouragement that we are still here. I can do videos and post it. It will still get the same message. But I can jáde live so that many of you knows that we are still here. Àìtí kúrò nínú ìrìn àjò yìí. So táwọn kan bá ní, ó ṣé torí pé Tinubu ti débẹ̀ ni kò ṣe sí akitiyan tó ṣẹlẹ̀ bíi ti Buhari. Well, there's always different strategy for different reasons. Àwọn èèyàn náà lọ ní, you cannot do the same thing and expect the same result. Bá ṣe gbé nígbà Buhari, only slightly different from bá ṣe gbé nígbà Tinubu nísìn. But that does not mean that ẹ̀yin ò tí mọ tó ń kùkù lọ́wọ́. But nítorí pé ojú ń kán ìbòjì yín tí òòrùn dẹ̀ máa ṣì débẹ̀ bí àṣà bàámi Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ. Because ojú ń kán wa la ṣe fẹ́ mọ níbo ni ìrìn àjò yẹn dé. Rather than us continue to share the message of hope àwọn èèyàn wa nílé àtàwọn tí wọ́n wà ní diaspora tó ṣì wà a little bit unstable pé Yorùbá gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. So gbogbo pé a ní délẹ̀ lérí yẹn a máa débẹ̀ o. Ojú ló ń kán ìbòjì òòrùn tó wà yìí ó máa gbé aṣọ. Òòrùn yọ níta báyìí tó bá yá o gbogbo ibi tí bòjì wà nísìn òòrùn ti gba síbẹ̀. Òòrùn jẹ́ nǹkan tó ní ẹ̀mí nínú. Ẹni bá mọ òòrùn agbára tí Elédùmarè Ọlọ́run ọba tó dá ilé ayé tó gbé sí òòrùn lára kò sí nǹkan tí kò lè affect. And that is the reason why àwa tá à ń sọ pé a fẹ́ Yorùbá nation àtàwọn tí wọ́n ń fẹ́ máa fi threat wọ́n máa ń ṣòfin kan ìlú tó stable wọ́n náà fẹ́ ṣòfin. Àìbẹ̀kọ́lá ṣe lọ for now. Ẹ má jẹ́ kí ẹnìkankan kó fún wa ní any doubt pé ọ̀rọ̀ Nàìjíríà níbi tó dé yìí tó fẹ́ explode ni. And I think I should start from somewhere. But mo kí ẹ Olóyè Ìgbòho mo ti fi 26 minutes of this broadcast mo fi kí yín a kí yín ní kíkí ọlá kíkí àlàáfíà títí mùsùlùmí tá ní assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuh. Mo kí ní tí kíkí tàwọn èèyàn Ọlọ́run ńláńlá tó ní Ìgbòho máa báṣẹ́ lọ àmọ́ ìwọ náà máa ṣàkíyèsí lẹ́ǹkọ̀ọ̀kan torí pé àkíyèsí tó ti ń ṣe bọ̀ òun ló gbé ẹ débi tó dé yìí. Tó bá néèyàn kan tí wọ́n fẹ́ wá ní gbogbo Nàìjíríà àti Áfíríkà àti ní gbogbo ayé lénìí pé tó bá lè rí tí wọ́n dẹ̀ lè ṣe jàǹbá fún Olóyè wà lára wọn. There's no doubt about it. Tó bá ní one person kan wá lénìí pé wọ́n fẹ́ try pé bí a táwọn bá bóyá yẹn dẹ̀ ló máa rí nítorí pé nígbà tó dá sáyé àkúkú sí níbẹ̀. Nígbà tí ohun Olóyè jáde síta ni àwọn èèyàn mọ̀ pé wọ́n bímọ sínú ilé tó ń kúnkún yá. Ó bẹ̀rẹ̀ sí ń dàgbà. Àwọn tó mọ̀ wọ́n náà mọ̀ pé ó máa ń ṣe mechanic. Àwọn kan ní ọ̀kadà rẹpẹtẹ. Àwọn kan ní ó ti jagun mo gá kẹ́kẹ́. Àwọn kan ní kò jagun mo gá kẹ́kẹ́. Oríṣiríṣi. Bọ̀ nígbà táwa mọ̀ ni pé ó dìde fún òmìnira pé ìran ìyà ń jẹ wọ́n. Pé wọ́n ń wọlé pa wọ́n lóko. Òun ò ní gbà. Kò ń ṣe pé òun nìkan ni ẹni tó ń bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n ní 1000 ọmọ Yorùbá ń bẹ nílẹ̀ tó lè dá gbogbo Nàìjíríà rú. Tó ń ṣẹlẹ̀ Yorùbá nìkan. 1000 àwọn ọmọ Yorùbá ń bẹ that can pull down the structure tó ń pè Nàìjíríà. But Yorùbá jẹ́ ẹ̀yà kan tí wọ́n máa jókòó wá máa study. Báwọn kan ṣe ń study wá báyìí. Níbo ló ń lọ? Ṣá máa align pẹ̀lú wọn? Ṣá máa bá wọn ṣe? Ṣá ní bá wọn ṣe? So Ọlọ́run tó gbé Olóyè dìde ó ti wá kọjá pé Ọlọ́run yẹn máa wá tún wá ní káwọn kan wá rí mú. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn tó ní àwọn ríran sólóyè ohun Ọlọ́run ló fi ìran yẹn sí wọn lára
ìjà àwọn gan mọ̀ bóyá Ọlọ́run ti fìran yẹn fúnra rẹ̀ ó ti fi wọn lóyè. Olóyè má lọlé o, olóyè má ṣu o, olóyè má sùn o, olóyè sùn o, olóyè kúrò Nàìjíríà o, kódà olóyè wọn tún gbé bíìlì kan jáde o. What will be will be. In tó bá máa ṣẹlẹ̀ sí Ìgbòho Elédùmarè ló máa ṣẹlẹ̀. And there is no amount of any ìran tẹ́ bá rí sí. Òun fúnra rẹ̀ gan ó ní bó Ọlọ́run ṣe ń communicate pẹ̀lú òun náà. Ọlọ́run tún wá lè rán àwọn ẹlòmíì o pé bóyá kọ́kọ́ fi top it up, but ẹ má doubt it pé ẹni tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ ní wákàtí ní sáà yìí ní wákàtí tá wà yìí, torí wákàtí kan là ń lò lọ yìí, wákàtí tá rẹ̀ ń lò lọ yìí wákàtí tó dáa gidi gan ni. It's a good one because it is already proving exactly what we want. Okay, ìyá mi beauty àmọ̀ pé ní they have cancelled the law. Wọ́n tẹ̀ cancel ẹ̀. Àwa kọ́ ló ń bá wí. Bí àwọn málà tó ń gbé flag Russia kiri ló ń bá wí. Àwọn ò tí gbé flag síta, àìdẹ̀ tí lọ rí flag mọ́bì kankan. Torí àìtí dé stage yẹn. Stage tá a ṣe wà ní pé ká sọ fẹ́yàn tó ti gbọ́ nípa Yorùbá nation, ó ti gbọ́ kí ló dé. Nàìjíríà máa ṣiṣẹ́ nígbà wo lọ́dún wo. Ṣọ́nà ló create Nàìjíríà. Ṣé dọ́là ti di 1-to-1? Chinese security ìyẹn ni ká ṣe máa kọ́kọ́ fi ṣàlàyé fáwọn èèyàn wa. Later on ó ṣeé ṣe ká bọ́ sórí area míì, ó tún ṣeé ṣe ká tún padà sí area kan again because nínú ìrìn àjò yìí dialogue máa wà nínú ẹ̀. Dialogue ó sì máa jáde. Kódà wọ́n ti fi ń tà wá pé Koiki ó ṣeé ṣe kó tún pè yín o, torí wọ́n fẹ́ pè yín ẹ mọ̀ pé àwọn kan á máa rí mẹ́sẹ̀gì yẹn but ẹ má gbà fún wọn. Ó ṣeé ṣe pé kó pè yín because wọ́n á fẹ́ pè, pípè wá póríṣiríṣi. Let me say this again. Kò sẹ́nì kankan níbi tí ọ̀rọ̀ ilẹ̀ ṣúdé lálẹ́ tó lè dẹ́rù ba Yorùbá. Ṣé má jẹ́ kẹ́nì kankan fi ìbẹ̀rù sí wa lọ́kàn. A ti kọjá stage yẹn ní 4 years ago nínú ìrìn àjò yìí. Bọ́mọ Yorùbá kan bá ní ìtorí pé ikú tó fẹ́ pa wá la ṣe máa bẹ̀rù, ó bẹ́tà kíkú yẹn dé. Torí n tá à ń fà lọ yìí bó bá máa mú kú dé kó máa bọ̀. But one thing tí mo mọ̀ ni pé àwọn tí wọ́n náà wọ́n rò pé àwọn ń bá wa di Nàìjíríà mú, àwọn náà ò ní gbádùn ẹ̀. Ṣe rí dialogue, n tí dialogue máa fi ń dá ni pé ó máa ń prepare ogun sílẹ̀. Because what we are doing right now, we are creating a room for negotiation. Tinubu bá wa sọ̀rọ̀, kí ló ń ṣe ẹ́? Ẹ̀ta bá bú ẹ̀wọ́ la máa kọ́kọ́ bú ni wọ́n ń bú Trump, wọ́n ń bú Joe Biden ṣubú dànù lẹ́ẹ̀mẹ́wàá. Àwọn kan fẹ́ vóòtì fún, àwọn kan máa vóòtì fún. Wọ́n ń bú Kistama. Táwa ní ìwọ̀n tá a lè bù. Ọmọ gbórí ẹ̀sẹ̀ gbẹ́jà. Já a sọ̀rọ̀ in tó wà nílẹ̀, ọ̀rọ̀ ilé Yorùbá máa lọ kò ní lọ. So gbogbo ẹni tó ń rò lọ́kàn pé ó ń yínmú sí wa, àwa kọ́ lẹ̀ ń yínmú sí. There is no amount of plead that can stop what has started. Kò sí ẹ̀bẹ̀ kan tẹ́ lè bẹ̀ wá mọ́ a lè gbọ́. Ẹ gbọ́ mi dáadáa. Kò sí ẹ̀bẹ̀ kan tẹ́nibọ́dì lè bẹ̀ wá a lè gbọ́jú pé a fẹ́ kúrò ní Nàìjíríà. That's all. Bá anybody jà, bínú sí anybody, lọ bá anybody, a kàn sọ pé ní gba ẹ̀bẹ̀ kankan ju pé olúkálùkù máa lọ. Ẹ mọ reason mo sọ bẹ́ẹ̀. Wọ́n ti lo so many tricks in the past. Wọ́n ti lo ọgbọ́n oríṣiríṣi
ọgbọ́n wàyó. Ẹ calm down, ẹ ṣe sùúrù, kódà a máa gbófin kan jáde o tó lè tì í mọ́lé o fún 20 years. Àṣà àwa nìkan kọ́ tẹ̀ la fẹ́ lọ sí prison. Aisha Yusuf, that bring back our girls. Ó ní òun ò ní kọ new national anthem yẹn, ó náà fẹ́ lọ ẹ̀wọ̀n. Àwọn èèyàn tí mo tó ń bọ̀. Ẹ rò pé Yorùbá nìkan lè fẹ́ bá jà. Many people want to die. Ẹ gbọ́ mi dáadáa. Many people want to die. A fẹ́ die fún kọ̀tà gbé dání tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lè fẹ́ rò. But ẹ̀yin gan ní rí Nàìjíríà yẹn ṣe mọ́. Ẹ bá rò pé àwọn sẹ́ẹ̀tì generation kan tó wá tẹ́ ń gbé SUV fún, tẹ́ ń gbé mowó fún, tẹ́ ń gbélé fún, òun là wá. Ó ti kọjá stage yẹn. Ní dá fún yín kí la fi gbọ̀n yẹn ṣe. Mo ní many people ready to die fún kọ̀tà gbé dání, including myself. But ikú tó bá máa pa wá, ó gbọ́dọ̀ pa wá sórí òdodo níta gbé dání. Bí ẹ̀rọ péré là ń ṣe. A ní kẹ́ fi room sílẹ̀ ká negotiate. Ẹ ń rò pé Britain ò lè ṣe nǹkan kan, ìlú wọn lèmi wà, mo sọ pé wọn lè ṣe nothing. UK ni mo wà, wọn ò lè ṣe nothing ni mo sọ, nothing wọn ò lè ṣe. Kẹ́ lè mọ how determined some of us are. Tẹ́ bá rò pé UK tí mo wà pé mo lè sọ̀rọ̀. Wọ́n bí wọ́n dá ni mo sọ. Torí èmi nìkan kọ́ ni wọ́n fẹ́ bá jà. Tọ́ bá rò pé mi wà ní bíbà, àwọn mẹ́mi mọ́lẹ̀, àwọn so mí mọ́lẹ̀, àwọn ṣe jàǹbá fáwa. Ǹjẹ́ wọ́n lè ṣe jàǹbá fún the remaining 999 tó ń bẹ nílẹ̀ Yorùbá tó fẹ́ kú sínú movement yìí pé ẹ ní kú nígbà. Àti pé ṣọ́ mọ̀ wọ́n, àwọn tèmi gan mọ̀ wọ́n ń wò báyìí. Because orí kan ò ju orí kan lọ nílẹ̀ ayé tá wà yìí. Màmá náà àwọn kan globalist, àwọn nǹkan kìíní kan. Àpọ́nlé ni málà. Àpọ́nlé ni málà. Nígbà tá a bá já gbogbo ẹ̀ wálẹ̀ ní méjì mẹ́ta tí gbogbo ẹ̀ tó wálẹ̀ gbẹ̀ẹ́m. Globalist gan máa bẹ̀ wá pé ó da ẹ jẹ́ ká wá jókòó padà sí round table kájọ wá negotiate. Ṣó wá wọ́tẹ̀? Ká tó stage yẹn. But àwọn fẹ́ jẹ́ kó dé stage yẹn. Ẹ mọ̀ wá wọ́n fẹ́ test wa bóyá rẹ́dì lóòótọ́ afẹ́gbòmìnira torí púpọ̀ ní yóò rẹ́dì ẹnu lẹ́kàn ní jàjàkàrà. Torí ikú ẹ̀ ń bẹ̀rù ikú tó máa dé amẹ́mi lọ. Èèyàn máa wò pé sísà wa kankan lọ́nà kú láìpẹ́ Àdùkẹ́ Gold. Ṣé ẹ̀rọ fún náà fẹ́ kú ni? Kò sẹ́ni tó fẹ́ kú. Kò sẹ́ni tó fẹ́ kú, but ikú ní tóun bá dé, àsìkò tóun bá dé, kò sẹ́ni tó máa stop ẹ̀. Kò sí àdúrà tó fẹ́ gbà, but ẹni tí kò bá pa òun lọ̀rọ̀ gbowó. Kàn máa rán ikú sí ni kò lè pa. But how many people want to die? Pé ìtagbédání, a fẹ́ kú lórí ẹ̀. Whatever tó bá fẹ́ ṣẹlẹ̀, a fẹ́ kú lé lórí. Not many people. Ẹnu lẹ́ni. Mo níbi tí gbòó bá dúró sí ni mo gbé ìgẹ̀ sí, ó kù díẹ̀ ni. So ẹ sọ fún àwọn tó ń rò pé àwọn ní Nàìjíríà pé a need ká dé stage yẹn. Because some of us want to die, a fẹ́ kú lé lórí. Tó bá jẹ́ pé ìyẹn lè rò pé ikú ẹ máa fi kú lé, a fẹ́ kú. Tó bá jẹ́ pé ikú àwa gan fẹ́ kú. But ikú kan ò lè pààyàn tíyàn bá dúró lórí òdodo. Ẹ gbìyànjú ni. So there's no amount of attempt tẹ́ lè ṣe. The world itself has evolved. So thinking that ẹ máa threaten, àwọn máa ṣòfin, àwọn máa ṣe kíní kan, mo kàn máa ń wò àwọn buffoons. Àwọn tó mọ̀ pé ikú máa pa wọ́n, Ajímọ̀bí Dàlẹ́nì, ikú pàdánù. Ó ṣe governor. Ó ní òun ní constitutional authority, ikú dẹ̀ mọ́ pàdánù. Akérédolú Dàlẹ́nì, Bùrújì Kàṣámùdà, bẹ́ẹ̀ lọ. Ikú àwọlé payín náà nígbẹ̀yìn. Ẹ̀yin ṣèkà fún ìran wa.
ẹ̀yin dẹ̀ sọ pé ara ìran wa lẹ̀yin jẹ́ a dẹ̀ ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ tó ṣe é yanjú ni ẹ wá ní kí la máa ṣe tèmi ni gómìnà èmi ni gómìnà kí lẹ fẹ́ ṣe sí interface yẹn lẹ fẹ́ ká sọ síta kò ń ṣe ta máa sọ síta ẹ kó jágbajàgba lọ a ṣe máa sọ ta máa ṣe síta mo ṣe mi jẹ́gẹ́ bí Kúnlé Afọláyan ni ṣé film producer ni mí ni àbí kánà ayọ́ ṣé kánà ayọ́ ni mí but intẹ́tì gbàgbé ni pé àwa ti gbé fíà kúrò lára mo ní UK ò lè ṣe nonsense kò lè ṣe jack shit wọ́n gbọ́dọ̀ dá sí ní dialogue ni àbí ó máa di orí M1 tí gbogbo ẹ̀ máa wálẹ̀ gbàkà gbàsà gbòsò gbàgbàgbà téèyàn kankan ní gbádùn ẹ̀ mọ́ tẹ̀bí ìlú sì ń operate lẹ́sẹ̀ ń ráyè ṣe ń tẹ̀ ń ṣe ìlú sì ń operate ni torí pé people are ready to die torí pé ìkànnì ẹ̀ ń fẹ́ bí pa àwọn èèyàn nínú location tí kò ju how many square meters tàbá ní ká bẹ̀rẹ̀ sí plot gbogbo ẹ̀ tó dẹ̀ ní gbogbo tó lè tọ́bá ní kó máa yọ òróró kọ̀ọ̀kan nínú tó wà ní resources fún ilẹ̀ Yorùbá ó tó gbogbo wa máa jẹ títí tí ẹ̀mí yẹn máa fi dé kí lẹ wá ta fún òkú fún ikú ò lẹ wá ń sá fún because interface jẹ yẹn àwọn kan wá jókòó lé lórí ọba wa gbé góòlù sọ́wọ́ góòlù rẹpẹtẹ agbè sọ́rùn aráàlú dẹ̀ ń jìyà àwọn yẹn dẹ̀ náà ń ṣe ọba lé wa lórí àwọn olóṣèlú rí pé ebi ń pa àwọn èèyàn ẹ̀ ń tọ́jú owó kí lẹ fẹ́ fowó yìí ṣe kí lẹ máa fowó yẹn ṣe kí lẹ fẹ́ fi owó tẹ̀ ń tọ́jú pamọ́ yẹn what is the purpose of the money when millions of owó tówó tó yẹ pé tá a bá lọ sí Costco a lè ní kọ́ a fẹ́ ra gbogbo Costco a fẹ́ ra gbogbo Walmart a fẹ́ kó lọ sílẹ̀ Yorùbá kébí bá tẹ̀ pa àwọn èèyàn wa ẹ fẹ́ bí pọ́nmọ Yorùbá ẹ wá ní àwọn onílẹ̀ òní dìde wọ́n máa dìde ẹ̀yin follow instruction àwọn olórí burúkú international community against a life of millions of people tí à ń jẹ ẹ̀ ń follow protocol of IMF World Bank àwọn bomb bastard ẹ̀yin follow protocol wọn in making our people to become poorer on a daily basis gbogbo tẹ́lẹ̀ omi ń tà lórí gbẹ́ kò tó 1,000 naira ẹ̀yin wá ń ṣọlá ẹ̀ ń ṣọ̀rọ̀ ẹ̀ wá ní ká ẹ̀ sọ fún wa pé ká fuck off ebi indirectly tẹ́ ń sọ fún wa ní pé ká fuck off mo dẹ̀ ń sọ fún yín pé ní fuck off gbogbo wa jọ máa fuck off together ni ká fuck off yẹn gbogbo wa pátá every single one of us but wọ́n ṣe ní múṣákíyá báyìí mọ́ torí nígbà tá à ń fẹ́ ní kíákíá púpọ̀ ní sọ pé ẹ̀ tí rẹ́dì tí olóyè ò ní dá yín lóhùn bóhùn yìí kẹ ríran sí bóhùn yìí kẹ má ríran sí kò ní time fún anybody nísìn time tó ní nísìn ni pé ó wà pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ that's all tàbádẹ́ nídẹ̀ olóyè aláfíà lẹ́wà ṣé gbogbo ẹ̀ wà okay that's fine olóyè ẹ bá ń kí mọ́mì kan olóyè mọ́mì kan sunkún wọn náà gbọ́ pé wọ́n máa mú yín kò sẹ́ni tó máa mú olóyè kò sí ẹnì kankan tó fẹ́ mú olóyè tẹ̀tẹ̀ bá ní wọ́n máa mú olóyè ọ̀la lẹ máa mú bomb bastard we are dealing with criminals set of politicians in Yoruba land today àwọn jẹgúrújẹrá àwọn fẹ́ ṣe birthday in the midst of poverty ẹ̀yin fẹ́ máa ṣe birthday ẹ̀yin fẹ́ máa ṣe yàtàlà yòtòlò pẹ̀lú owó wa constitution project àbí kí lẹ ṣe máa ń pè you've told us that we are stupid wàá dẹ̀ sọ fún mi pé stupid mọ́ but stupidity yẹn ẹ fẹ́ ká jọ play ẹ fẹ́ ká jà bí tẹlẹ́dẹ̀ àwọn àníbá yín jà bí tẹlẹ́dẹ̀ torí pé abábá yín jà bí tẹlẹ́dẹ̀ gbogbo àjọ máa rọ́ sínú mọ́ọ̀dì yẹn ni àwọn àjọ máa yí nínú ẹ̀ no ọgbọ́n làwọn afẹ́ fi jà ọgbọ́n tàbí fi jà yẹn láti ṣe lọ́yìn create awareness educate people and prepare the minds of the people that's all we are doing. èèyàn á parí yunifásitì NYSC á wá lọ sí ilé ṣọ́ọ̀pù wọ́n ń pè ní POS ṣẹ́yìn mọ̀ pé POS wọ́n ń pè ní ATM ní POS ṣé ẹ mọ̀ pé àwọn kan ló fi ń ṣe business àwọn bankers àwọn olè báńkì tó yẹ kó wọlé kó gba 1 million that's tó bá ní wọ́n á ní kó lọ gbà lórí POS
constituency money ẹ sọ di private business ẹ fi ń ṣe birthday so ẹ̀yin tẹ́ wà ń lé àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa I don't want anybody to feel down at any point of time. The right thing is that we are campaigning for something. So campaign ò dẹ̀ ń tán àfi tá a bá débẹ̀. So tí yàn kan bá rò pé campaign yẹn kò rí bó ṣe rí nígbà Buhari strategy mi ni that's as simple as that. So strategy ta lò nígbà Buhari òun kọ́ la fẹ́ lò nísìn and it's as simple as that. Ẹ tó bá wá ní bọ́ sójú títì but we are not doing it on our own. Ìwọ náà ní right. So right tó lóye tẹ ṣèbí olóye ní right lòun ṣe jáde ìwọ náà ní right láti jáde ká lè gborúkọ tiẹ̀ náà síta kó lè mọ̀ pé wọ́n ló ń lead wọn nígbà tí 2x2 bẹ̀rẹ̀ sí lead nísìn ǹjẹ́ rí mọ́ báyìí ǹjẹ́ gbúrú ẹ̀ mọ́ ǹjẹ́ gbọ́ atẹ́gùn ẹ̀ mọ́ tẹnu ẹdùn yàbàyàbà yòbòròròròrò á máa sọ̀rọ̀ bí òróró níbo ló wà nísìn kódà kò lè jáde kó ṣó fídíò ààrẹ mọ́ débi kó tẹ̀ máa ṣó ó máa jáde sọ̀rọ̀ tó bá máa sọ̀rọ̀ ọ́díò ló ń sẹ́ndì sí wọn. So how can you compare that with our leaders? Mo kí àwọn YSDM kò ní dàrú kò ní bàjẹ́ mo kí Ọ̀túnba Démọ́lá mo kí gbogbo wa pé a very good afternoon and welcome to the broadcast. So I just thought we should start with that note pé ikú kàn sí lọ́dọ̀ tiwa o bọ̀ ẹ má rò pé ẹ lè fi ikú dẹ́rù bà wá. Ikú ẹ lè fi ikú dẹ́rù bà wá torí ikú kankan tẹ̀ láwa ẹ̀yin náà ní ikú máa lé torí ẹni tó bá ń ṣe bí pé kírun ẹ̀ kó má lọ ẹ̀yin ní ikú máa lé. Gbogbo ẹni tó bá dẹ̀ ní opportunity láti sọ̀rọ̀ tó bá ti kú ti bá ti gbọ́ pé tálẹ́ nìyẹn ókè kòkó ọ̀gbọ́n pa ń pariwo Yorùbá nation kọ́lọ́run kó wà pẹ̀lú ẹ̀ ó lọ nìyẹn. It's as simple as that. Because a lè máa pariwo orúkọ ìran wa pé ìyà ń jẹ wá wọ́n gba ìdánimọ̀ wa tí ẹ̀yin dẹ̀ ní tẹni platform tó ju tiwa lọ tí ẹ̀ dẹ̀ lo platform yẹn ẹ̀yin wá fẹ́ ṣé ẹ rò pé mi náà lè fẹ́ ẹ rò pé mi náà fẹ́ mẹ́kọ̀ọ́ ní Nàìjíríà èmi náà fẹ́ mẹ́kọ̀ọ́ ní UK a fi táìmù lẹ̀ ni a fi gbà sílẹ̀ ni a fi ọ̀rọ̀ owó fẹ́ mẹ́kì sílẹ̀ ká kọ́kọ́ jà fúnra wa náà. Kò wá ń ṣe gbogbo èèyàn ló máa jà but you must be able ọmọ Yorùbá tí kò bá endorse Yorùbá nation kí lẹ tó fẹ́ ẹ sì fẹ́ Nàìjíríà ẹ̀yin sọ pé Nàìjíríà sì ní oxygen tẹ́yìn ò mọ̀ pé wọ́n ti yọ gbogbo oxygen tó wà lára Nàìjíríà so for every diaspora àtẹni tó jẹ́ Africa tó wà ní diaspora àtẹni tó jẹ́ ọmọ Yorùbá oxygen inú ilẹ̀ Nàìjíríà yẹn wọ́n ti yọ that means that anything can happen. Mo kí ẹ̀yin ìyá dáadáa tẹ́tí wọlé ẹ jẹ́ ká kí yín since tí mo wà in a rush ká dẹ̀ máa mú ètò yẹn lọ ibi tá a bá lè gbà sí kí àwọn kan máa pè tá a bá ní kẹ́ pè wá wọn àwọn ọmọ program kan wà tán máa ń pẹ́ máa pè ibi báyìí lecture room ni èmi ni mo wà in charge tó bá dẹ̀ wá fẹ́ intern sọ níbí báyìí kódà o ní right láti walk away máa bú àwọn tajọ jókòó síbí fẹ́ràn Nàìjíríà débi pé tó bá ti bá rí comment máa bú bàbá ẹ máa bú yẹ ẹ mò lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni torí ìjàngbara lèmi ń jà èmi ò no mercy ni ẹ̀yin lẹ ń fi sympathy sí èmi ò fi sympathy sí mo ní tó bá fi dídá èmi nìkan tó sólóyè gan níbẹ̀ tó bá fi dídá èmi àti èmi nìkan mo mọ tí máa ti ṣe gbogbo eléyìí tá ti ń fà látijọ́ àti fàdébì kan ẹni máa kú ẹni máa yé ní gbogbo wa ni gbogbo ọ̀ níjọ gbádùn ẹ̀ but àwọn tó wá ní ọgbọ́n tán ní ìmọ̀ bí bàbá Akíntóyè àti Ìgbòho wá ní máa wọ́ má jẹ́ ká ṣe yẹn o mídíà ni ìwọ kì í ṣe warrior mo ní bẹ́ẹ̀ ni mo ní bọ́ mo lè lọ tẹ̀ bọ́ ṣe ń yìnbọn àfẹ́wò má mọ̀ bọ́ ṣe ń yìnbọn ìbọn kan tó ní náà ni máa gbẹ́nu sí mic pé ẹ̀yin olóṣèlú a máa lé yín mú ẹ̀ ní jẹ́ tán máìkì tèmi nìyẹn ìbọn tèmi lélẹ̀ tó bẹ́ẹ̀ ni mo sọ when the time comes you will know àìtí the time yẹn gbogbo tá a ṣe ní sí preambles ni ìyẹn dẹ̀ lè ṣe preambles for the next couple of more years but nígbà tásìkò bá tó ní mú pátá kúrò nílé bíi Bangladesh Prime Minister Brian lọ fi ń ṣe show lórí Twitter àti Instagram
pátá yín a máa nà síta báyìí pé pátá gọ́vnà Dàpọ̀ Abíọ́dún leléyìí o pátá Ṣèyí Mákindé leléyìí o bra ìyàwó Ṣèyí Mákindé gbogbo ẹ̀ la máa kọ́ sí títì tá máa nà síta. When the time come security yóò ní lè save yín àwọn onílẹ̀ ò ní wá save yín gbogbo ètùtù tó bá ṣe fún yín pátá torí pé ẹ ti dalẹ̀ àwọn ọmọ Yorùbá lílé àti láyé àti lọ́run tó bá jẹ́ pé ọ̀run bá wà torí mi ò débẹ̀ rí àwọn tó débẹ̀ gan mo mọ̀ bí ó padà. So èmi ò mọ bó ṣe ń yìnbọn tó wọ́n ní ìwọ ní láti ìwọ máa lọ gbẹ́nu sí mic kó máa sọ fún wọn pé ìran Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà bọ̀ a fẹ́ jà torí èyí lẹ fẹ́ ká jà àwọn ọ̀dẹ̀ fẹ́ jà ẹ̀yin olóṣèlú lẹ fẹ́ gbé ìjà wá ẹ ti sọ fún wa pé ọmọ àlè ni wá kò sí nǹkan tá a máa ṣe sí a ní bẹ́ẹ̀ ni ọmọ àlè ni wá bọ̀ a ní jà bọ̀ nígbà tíjà bá dé àtàwọn àtẹ̀yìn èèyàn kan máa kú ni o ẹni tó bá máa kú yẹn láì tí mọ̀ but èmi mọ̀ pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ fìyà jẹ wá ẹ máa bá lọ àfi tó bá jẹ́ pé ìtẹ̀ ń ṣe nísìn tí ìyà òjò ọmọ Yorùbá àwa wá kàn jáde àwa ń sọ̀rọ̀ ègéǹsì yín mo wá ń fà yín lẹ́pọ̀n lójoojúmọ́ pé o lè ní o wọ olórí burúkú ni o ajẹ́pẹ́ àwa la máa bá lọ. ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gbogbo wa la máa jàró sọ tó bẹ́ẹ̀ bàbá 89 years ó ń sọ fẹ́yìn olórí burúkú yìí pé ọ̀rọ̀ Nàìjíríà kan ló yẹ kó wà níwájú amọ́nísìn ń sọ pé Nàìjíríà tálẹ̀ ń ṣiṣẹ́ Nàìjíríà kù ní kúure gbogbo ẹ̀yin governors yẹn one bastard tó bá tún wá sọ pé gọ́vnà wo ló ń bú màá bú bàbá tiẹ̀ náà pẹ̀lú àwọn governors yẹn ó jẹ́ ya àwọn governors sílẹ̀ kọ́ máa forí gbèpè torí pé kò sẹ́ni tó máa wọ èpè kúrò lórí wọn olórí burúkú ayé àtọ̀run ni wọ́n mo ò níbọn bọ̀ máìkì mi màá gbẹnu sí máìkì mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ gbọ́ lè share button share ẹ bá ti lọ sí church service yín mo máa ń gbọ́ tó máa ń sọ pé share the link ẹ bá wa pín ètò ẹ love and like orí different platform ni mo wà YouTube méjì ló ń run tó jẹ́ ti Koikimedia èyí tó bá comfortable sí mo ní YouTube ti backup channel ìyẹn dá dúró single Facebook mo bí mo ní internet bí mo sanwó fún ni mo dẹ̀ ní free space so laptop mẹ́ta ni mo ń run èyí tó bá ń ṣe ṣékéṣéké lọ wá mi kó máa ti máa wò mí níbẹ̀ tí n bá kí gbogbo ẹ̀mọ́ kíyà tó bí mi káàbọ̀ sórí ètò ìyá dáadáa ìyá tó dúró tọmọ ẹ̀ bẹ́ẹ̀ bá lè mú òun gan nígbà fún yín ìtàn pè lábẹ́ amọ́ nìyẹn ẹ̀yin olùlòṣó lórí burúkú dẹ̀ máa gbìyànjú ni Jésù Kristi mo dúró tì lẹ́yìn báyìí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam mo dúró tì báíbù mi ló wà lókè yẹn mo ti rántí ìgbà tó fún mi ní Kùránì mo kí o bá àwọn Muslim Association of Nigeria àwọn ìyá dáadáa àwọn ìyá tó dá mọ̀ àwọn ìyá Kóìkì má gbà fún wọn Kóìkì má gbà fún wọn à ń fi Quran a fi ń ṣàdúrà fún ẹ pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ gbé Yorùbá nation dání wọn ò ní mú yín tó bá máa mú yín àwọn ọmọ wọn ló máa mú àwọn ọmọ wọn tó ń mu drug káàkiri tó ń ṣe yahoo yahoo tó ń jalè wọ́n sọ fún yín pé méjèèjì lèmi ń lò mẹ́tẹ̀ẹ̀ta lórí mo ò lè ka Quran yẹn lóòótọ́ ní Arabic dẹ̀ máa wá sọ pé àwa kọ́ la lè sin o máa careful wọ́n tó máa comment bẹ́ẹ̀ Muslim ni mí ibẹ̀ lọ bí mi sí má bu Islam lórí pa ó lè lọ sí ṣó ẹlòmíì torí pé mo ti sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn kan la gbé dání bàbá tó bí mi aláàjì ni ó ṣe fáwọn babaláwo ó ṣe fún kìrìsìtẹ́nì ó ṣe fún mùsùlùmí tó fi kú kò bàjẹ́ so máa wá sọ fún wa nísìnyí pé ìran Yorùbá à ń ṣe Christian kìnnì kan ni wá à ń ṣe Muslim leave that alone èyí tó pọ̀ ní pé Yorùbá nation la fẹ́ gbà má condemn Christian má condemn Islam Bible mo lè kà yẹn torí English ni Quran English mi wà nísàlẹ̀ mo gbé yẹn wá láti Nàìjíríà ní 1998 pẹ̀lú tẹ̀sùbà 1000 nígbà tá à ń fa tẹ̀sùbà Ọlọ́run jẹ́ ká ṣe ìráyè máa fa tẹ̀sùbà. Pharaoh dream mo kàn ṣe lè ní o Genesis 41:12 Pharaoh dream wọ́n ní Pharaoh lálà àbí ẹ ká kà á díẹ̀. Then it came to pass at the end of the 2 full years that Pharaoh had a dream, and behold, he stood by the river. Suddenly there came up out of the river 7 cows. Ó dà pé ìtàn tí
Egypt kan lélẹ̀ tán ní màálù méje tó lómi lára méje kan tún máa ní ó máa gbẹ ó dà pé òun náà ni mo ṣe Christian religious knowledge nígbà tí mo wà ní secondary school mo sọ pé torí pé mùsùlùmí ni mí ìjẹ ìsìn kan ni mò ń gbé dání ìjà òmìnira ni ẹ̀yin lẹ máa bá lọ lórí burúkú bomb bastard ẹ̀ ní ṣoríire. Then behold, 7 other cows came up after them out of the river ugly and gaunt and stood by the other cows on the bank of the river. Or the 7. And the ugly gaunt cow ate up the 7 fine-looking fat cow. So Pharaoh awoke. Èèyàn á máa dàbí ìgbà tó yẹ pé àwọn tó ń ríran máa sọ fún wa pé wọ́n kì í ríran. Ìwọ fà àwọn tó ń ríran sílẹ̀. Ẹni tó ń ríran fake gan ẹ fi sílẹ̀. Ẹni tó ń ṣe miracle fake kí ni kàn wọ́n pẹ̀lú yẹn? Ẹni tó ń ṣe fake miracle sílẹ̀. Arabic nìkan ni mo mọ̀ náà ni. Torí mo sá nílé kéwú. But mo ṣàwọn fáwọn àwọn màmá dáadáa tó fún mi lélẹ̀ kò ní bàjẹ́ fún yín àwọn Muslim Association of Nigeria. Ọdún tó ti pẹ́ lọ ti fún mi lélẹ̀. Mo ní sọ ìdí tó ṣe fún mi nígbà tó fún mi. So ẹ jẹ́ mi gbé padà sí ibi tó wà. Àwọn tẹ̀ tí ń ya níbí ìbàjẹ́ sí. Mo kí gbogbo alẹ́ nǹkan. 7 cow. Ìkan 7. Ẹ mọ Pharaoh dream yẹn. Ó dà pé òun ni tó fi tí ẹ ṣáà ti mọ̀ tán yẹn. Ẹ bá dẹ̀ mọ̀ kí ẹ má wọlé nípa ẹ̀. Àwọn tó mọ̀ sí mi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà. Àwọn ọmọ Oòduà. Àwọn wà nísàlẹ̀ wọ́n ṣeré fáwọn. Ìyá tó wá sókè ní sani dad have you finished? Mo ní mo ṣe bẹ̀rẹ̀ ni. When are you gonna finish? Mo ì tí mọ̀. Kí ló dé? Mo jẹ́ lówó ni. Now mo kí gbogbo wa kí n check WhatsApp mi kí ló wà ń bẹ̀. Mo ń ṣe Instagram lórí ẹ̀ mo lè check ẹ̀. Ọkọ̀yà bí a ti bá ṣe tán mo mọ̀ pé o ti send message mo ní láti lọ ra SD card sórí fóònù yẹn mo fẹ́ ra lánàá wọ́n àwọn débẹ̀ wọ́n ní £15 ẹ̀gbọ́n ní £15 nísìnyí o mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Now ẹ jẹ́ ká kí àwọn èèyàn wa ẹ̀yin olólùfẹ́ Koikimedia àti Yorùbá Nation campaigners gbogbo àná làjọ ń campaign ẹ̀ kò ṣe mí nìkan bẹ́ẹ̀ náà ṣe ń comment inú wa máa ń dùn bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wọlé ẹ máa rí iná tẹ́ bá ti wà nínú church service amen mo mọ̀ káwọ̀ ṣe prayer ní bíbà but tí tá à ń ṣe náà ní bíbà ẹ bá wa máa comment léraléra a máa appreciate yín and hopefully I open phone line ẹ pè wọlé so that kò ní jẹ́ pé mi nìkan náà ni àjọ ń ṣètò so aago 6 ló ṣe fi lọ lù lọ́dọ̀ wa ní London níbi tí mo ti ń ṣe broadcast ìkàlẹ̀ pè ní England mo kí mọ́mì mi grandma Jọkẹ́ Bọ́dúnrìn mo kí Ọlámilékan Ọpẹ́ Ọlọ́run bá wa pẹ̀lú àti ìyàwó àtọmọ mo kí Adéwálé ọ̀la ni wọ́n máa bẹ̀rẹ̀ service of program fún bàbá wa ẹlẹ́kùn tó kú kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn kọ́lọ́n bá wa foríjì wọn gbogbo àṣìṣe wọn láyé kọ́lọ́n bá wa parẹ́ gbogbo ẹni tó bá lè support wọn àwọn family àwọn mọ̀lẹ́bí èmi ò mọ̀ wọn ẹ jọ̀ọ́ ẹ support family yẹn kọ́lọ́n kó jọ nínú ọlẹ́ gbogbo iṣẹ́ tí bàbá yẹn ṣe pé kíran Yorùbá kó bọ́ kọ́ bá wa deliver message yẹn ní kíákíá àwọn tí bá wa gbé message yẹn lọ nìyẹn kọ́lọ́ bá wa deliver lọ́hùn so mo kí bàbá wa Adéwálé Yusuf Adéníjì like I say we're streaming on multiple channels but it's still the same broadcast so in case tó bá look like ó double lọ́dọ̀ yín ẹ̀yin kẹ́sà jókòó síbi tẹ́ bá ti wà comfortable mo kí Pastor Mo Rahim Abbas mo kí Grandma Adébímpé Awoniyi mo kí Triple JRS. You are talking about Joseph dreams when he was sold to the Egyptian merchant. Bẹ́ẹ̀ni 7 cows ugly and the 7 fat cows. Èmi náà mo pass credit mo gbà ní Christian religious knowledge nígbà tí mo wà ní Abẹ́òkúta grammar school. Àwọn school dáadáa wọ́n ti destroy gbogbo àwọn schools yẹn kò ní value system kankan mọ́. So as we go into the program mo kí brother mi Jẹ́gẹ́dẹ́ Sunday Mr. Akínrẹ̀mí rántí Abdullahi Isu ẹ má ní sympathy fún Nàìjíríà lórí platform mi o tẹ bá ń ṣe Yorùbá Nation tí bá post nǹkan kan tó bá ní Mr. Koiki ẹ ṣe bá post ní mo ṣe ń blocking yẹn kò sí tó kàn mí wàá máa wá mi káàkiri ni no èmi ò fẹ́ ká ní sympathy fún Nàìjíríà ṣẹ́rí tá a bá ti ní sympathy fún Nàìjíríà kò ní jẹ́ ká débi tá à ń lọ lóòótọ́ yìí tẹ wà nílé there's little you can do right now but tẹ lè ṣe ni pé ẹni tẹ bá sọ fún tó bá gbọ́ ẹ walk away ẹ má kó làgò mọ́ yín lórí in tó máa làgò mọ́ lórí ó fẹ́ dé tán bẹ́ẹ̀ ni mo sọ fún yín ṣẹ́rí gbogbo àwọn tó ń fi yín rẹ́rìn ládùúgbò tó dàbí wọ́n fi rẹ́rìn wọ́n ì tí rí nǹkan kan ṣégè níṣẹ̀yìn ti mọ̀ so ṣégè yẹn ò ní dọ́dọ̀ ti yín kò ṣe pé bí ò ní pa yín yes ìlú tó ò ṣiṣẹ́ ebi máa pa àwọn èèyàn lówó but the fact that ẹ̀yin ti wà aware
nípa problem yẹn tá à ń discuss tá à ń mú wá fún yín ní gbogbo ìgbà àbọ̀dọ̀ mọ̀ yẹn nísìn so ẹ̀yin ò ní need that kind of feelings púpọ̀ mọ́ but it is hard for money today owó le láti rí Nàìjíríà kódà àwọn tó ń ṣe ògùn owó gan òrówó owó le gan láti rí nínú Nàìjíríà nísìn ọpẹ́lọpẹ́ diaspora ọpẹ́lọpẹ́ ìyẹn mo wá wonder pé sáwọn olóṣèlú yìí ṣé wọn ní kú láìpẹ́ yìí torí pé most of them have bulk money owó tó ju owó lọ́wọ́ wọn ẹni tó lè gbé 1 billion lẹ̀ wà nínú Ogun State tó ń pè ní Yayi gbowó ní gbówó yẹn sílẹ̀ the same thing Londo the same thing ní Lagos State tó lè fi sọ kódà ètò ẹ̀rọ oúnjẹ làwọn èèyàn nídìí nísìn oúnjẹ káwọn èèyàn tẹ̀ lè ní okun díẹ̀ torí ẹni tó bá jẹun èmi náà ti jẹun má bí mi pé kí ni mo jẹ mo ti jẹun kí tó bẹ̀rẹ̀ program omi ni nǹkan máa fi step aside kó lè digest ẹ̀ wálẹ̀ so ẹni tó ò jẹun ebi á máa pààyàn àrùn náà á máa lọ our people ẹni tó ń tajà gan kò róúnjẹ jẹ owó làwọn èèyàn need kọfí ebi ń pa àwọn èèyàn so mo fẹ́ kẹ́ fi sympathy sọ̀rọ̀ Nàìjíríà especially when you are reading my post ìtọ́ bá fi pé ó kù díẹ̀ ká ìwọ walk away èmi lè mímọ mí ní nǹkan tí mo post tó bá yẹ o lè comment bá fi pé máa reply yẹ mo kí bàbá mi Ọláwálé Rahman 1 hour into the program mo kí ìyàwó Ọlásùnkànmí or brother wa rather brother àpọ̀ ọmọ ẹni picture tẹ̀lé yẹn Mujib Alájà Olúṣọ̀gá Alájagun ẹ̀gbọ́n wa bàbá wa mo kí yín ìgbà míì mo lè máa kí kẹrò pé Koiki ọmọ kékeré ni ẹ̀yin máa wọrí Yorùbá ló ní kíkí just reasoning many professionals even asking for help now I feel for them so much when they are not being given support mo kí bàbá Wálé Fádépẹ̀ mo kí gbogbo ẹ̀yin grandma tẹ̀tí wọlé lọ́tún lọ́sẹ̀ keep the comment coming and I will pick them as we go into the broadcast even though we are running multiple channels I can tell you that I will pick your comment and I will appreciate you all so ẹ má wà ẹ má feel reluctant láti lè comment kẹ́yìn náà kí wa bàbá wa Fatai bàbá wa Ṣẹ́gun mo kí yín and Kabiru brother mi Mr Sunday gbogbo báwa náà ṣe ń jókòó tẹ́ máa ọmọ wípé kì í ṣe ọmọ fresh o èmi náà fẹ́ kẹ́ look fresh but Nigeria ló affect gbogbo wa Nigeria ni ọmọ Bọ́lájí mo kí ẹ tẹ́ wà lórí Twitter space mo dẹ̀ kẹ́yìn tèmi tẹ́tí wọlé 7 people are listening on the Mixlr they can hear me they cannot see me ìyẹn ni ìjìnlẹ̀ máa fi ń parọ́ fóun ní FM ní Turkey wọ́n bíbà bẹ́ẹ̀ dápá fún ní license ẹni tó ní ìwé lọ́ fi fún ní license so aláwò bàbá mo kí ẹ dáadáa brother mi kò ní bàjẹ́ fún ẹ Ògúnmọ́lá Games mo kí ẹ àtàwọn tí ó kù náà lórí program bàbá mi Lukman mo kí yín ẹ jẹ́ ká máa wọnú ètò yẹn lọ mo rí sister mi Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ tó post nǹkankan I want to start from there ṣẹ́rí Tinubu tó ṣì ń dì sí gbogbo wa pé òun fẹ́ fix Nigeria I told you that Tinubu cannot fix Nigeria but the benefit of that is that many people think Tinubu can still fix Nigeria even though majority of us knows that is not going to be possible. Nobody can fix Nigeria at this particular time. Èmi mò ń disconnect election pè padà again. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Mo kí ọmọdé mo kí àgbàlagbà. So let's go and look at what my beautiful auntie just celebrated she 60th kọ́ ló celebrate me just few days ago. Dr. Olúwakẹ́mi Olúnlọ́yọ̀. Bàbá ẹ̀ mọ̀wé pani. Bàbá wọn mọ ṣégèwé àwọn yẹn kódà Ọlọ́run fi kẹ́ wọn nídìílé wọn ni 3 ṣé masters kan ló náà ní very very intelligent ibẹ̀ láti máa kọ́kọ́ mu àwọn lè má ti believe there's few things I had discussed the last time I spoke to her if I'm right ó dà pa ti sọ̀rọ̀ lẹ́yìn tí mo kúrò Nàìjíríà ní 2021 but a ṣì máa ń DM I don't like disturbing her and she doesn't like disturbing but àwọn kan tó bá mi sọ as a journalist as a senior journalist and a senior PR
it's not for public consumption, but I've learned so much from her, and I've made use of those things that she told me after I went to Nigeria. Koiki, okay? Tó bá dẹ̀ need the serve, tó bá need me, èmi wà níbàá fún yín. Kò lè sí nǹkan tó máa ṣe fún wa àti gbowó. Ó nífẹ̀ẹ́ gbowó kò ń ṣe kékeré rárá. So mo kí sister wa Kemi Olunloyo, Dr. Kemi Olunloyo rather, you must always respect, that title because kò ń ṣe àwọn tó fowó rà o. Àwọn kan máa ń gba PhD tó ń fowó rà o. So ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ page wọn ní ìtàn pè ní Kemi Talks. Wọ́n dà nǹkan ṣe post eléyìí ní 7 minutes ago. Anyone notice once I post video, the government suddenly act on it. Bill has been withdrawn. I guess you are all watched my video on TikTok. Certified Fools, August 14. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bí ṣe wọlé náà, ìyá wa Beauty àmọ̀ pé lọ́kọ́kọ́ sọ ó dà pé Koiki wọ́n máa ti withdraw bíìlì pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe Yorùbá Nation wọ́n máa sentence sí ṣe 20 years kọ́ lọ́. Àwọn táwa fẹ́ sentence tán náà fẹ́ sentence ẹ̀rí pé àwọn olóṣèlú orí wọn pé mo kí Bishop Adesina, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí lọ́tún lọ́sẹ̀. Bẹ́ẹ̀ ni bó ní Tinubu ti fẹ́ fix Nàìjíríà. So, and I think that is what Dr. Kemi Olunloyo, ẹ̀yin tẹ́ wà lórí bí phone ẹ̀ nílé rí anything, but I will be narrating what is shown. Ẹ bá fẹ́ máa wò ó gbé ẹ fẹ́ wo tó ń lọ ní background, ẹ máa lọ sórí Koikimedia YouTube channel or Koikimedia Facebook or Koikimedia Oduduwa. So, ẹ̀yin tẹ́ wà ní. The reason why I decided to go multiple live is because sometimes I want to test, my internet service láti lè mọ̀ pé ó ń ṣiṣẹ́ to the extent mo ṣe fẹ́. So, bẹ́ẹ̀ ni ojú ti tì wọ́n, bẹ́ẹ̀ ni brother mi Ṣèyí Bábì, wọ́n jáde, àwọn máa fún gbogbo wa, àwọn kan ní Ìgbòho nìkan ni náà kò ń ṣe ọ̀rọ̀ Ìgbòho lélẹ̀. Okay? Adémọ́lá Ọ̀gbẹ́ni, I can't fix so. Nigeria can't work again. It cannot be fixed, bẹ́ẹ̀ ni definitely. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Keep the comment coming. So this is Dr. Kemi Olunloyo stated 7 minutes ago. Anyone notice pé tóun bá ti sọ̀rọ̀ ṣẹ̀dá àwọn kan wà lóòótọ́ náà weight wọn ó lágbára kò ń ṣe the weight of Nigeria tí ó lè chief of staff Fẹ́mi Gbàjàbíàmọ́lé tó sọ pé the weight of Nigeria only Almighty Allah can help Aṣíwájú carry it. Now, Dr. Kemi #Tinubu step down. You cannot sentence Nigeria to 10 years in prison or pay 5 million fine for not reciting the national anthem. Wọ́n ní tẹ́ ẹ̀ bá ti recite national anthem. Mo kí n lẹ́ẹ̀kan sí Princess Awoniyi kò ń ṣe orí eléyìí ẹ máa lọ sí page multiple page ni o. So kò ilé ilé tẹ̀tí wò mí gangan fọ́lẹ̀ ti máa rí background o. So ẹ tún sá lọ sí the other one. Méjì ní Facebook tí mò ń run. Ẹ má bínú pé mò ń confuse gbogbo ilé ní àbí. Ó máa wá bẹ̀ èmi test internet services mi ni. Torí owó tó ń gbà lọ́wọ́ mi mo fẹ́ mọ̀ bí ó ń ṣiṣẹ́. Thank you so much ẹ̀yin tẹ́ wà lórí Twitter ẹ bá wa pín tó. Now, mo fẹ́ tún lọ wo àwọn kan tí Dr. Kemi Olunloyo post. Ó ní Ọbásanjọ́ is in America. If you know, you know. Council of State call. Possibly the last one. Àní Nàìjíríà fẹ́ pín. Ọ̀nà tó fẹ́ bà pín. Tó bá yẹ kó Ọbásanjọ́ náà ló fẹ́ pùṣì nǹkan tó máa fi pín. Ṣé mọ̀ pé lánàá wọ́n ṣe Council of Elders àwọn former president. Ó dà ń parí Buhari ń bẹ̀ náà Mani Queen. Ṣé mọ̀ pé Buhari ò wá sí London látijọ́ tí Buhari ti di president. Yẹmí Fátókí mo kí ẹ ní gbogbo Lagos Island. Ògúnṣẹ́gun mo kí Dr. Aliu náà sẹ́ndì átíkù yẹn sí mi. Ẹ kú iṣẹ́ sà. Wọ́n ní Ọbásanjọ́ wà l'Amẹ́ríkà. Dr. Kemi ló ń sọ bẹ́ẹ̀ Kem Talks. Ó ní Ọbásanjọ́ is in America. If you know, you know. Council of State call. ? Possibly the last one. Kí lẹ mọ̀ tó ń sọ yẹn? Great Yoruba Nation mo kí ẹ rẹ̀ ní official brother mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń rọ́jú ẹ kú rọ́jú nínú Nàìjíríà ti àsìkò yìí àti tìgbà yìí. Torí Nàìjíríà tàsìkò yìí kò help anybody. Mo kí namesake Mr. Yomi Adeyemi Christ Foundation. The ministry great job, keep the flag flying. Ẹ ṣé gan ni. Ìjọ á máa kún ni, àdúrà yẹn á máa gbà. Gbogbo tẹ́ bá ti ní lórúkọ Jésù á máa gbà ni. Inú bá ń ròyàn ni tẹ́ bá ní lórúkọ Jésù, kó tó lo paracetamol á gbà ni.
Tony Aegis mo kí ẹ ní gbogbo Belgium mo kí ẹ tẹ́ wà ní Canada ẹ má wá gbàgbé ká máa support wa bẹ́ẹ̀ ni grandma náà ti bínú tán wọ́n náà bomb bastard àwọn mo ní àwọn grandma méjì kan lọ́wọ́ kò ṣe grandma mi àwọn oníyò grandma méjì kan grandma yẹn ní Koiki wa lẹ́fẹ́ bọ́ sórí M1 orí M1 gan mo ní grandma M1 wọ́n ní bẹ́ẹ̀ ni M1 yẹn lèmi fẹ́ rí kẹ́ gbé fún wọn tán délẹ̀ gbogbo tó yẹ káwa ti ṣe nìyẹn tó tàn wá títí so kí lẹ rò pé Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ ní bíbá eléyìí náà mo ṣẹ̀rí eléyìí ni o eléyìí tẹ̀kọ́ mo fẹ́ fún yín but ó tún ṣe post eléyìí wọ́n ṣe post ní 2 hours ago wọ́n ní Ọbásanjọ́ wà ní Amẹ́ríkà pé probability ni o Great Yoruba Nation mo kí ẹ brother mi probability wà pé this could be the end of the final Nigeria ṣé mọ̀ pé lóòótọ́ mo máa ń sọ pé a fẹ́ bọ́ sórí M1 bọ́ kò sí bá ṣe lè bọ́ sórí M1 ẹ tún máa padà sórí round table náà ni so bóyá àwọn ìgbésẹ̀ kan wà tí bàbá Ọbásanjọ́ náà ń tì ọmọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ àmì kólúkálukú máa lọ ti ẹ̀járe I don't know èmi ò lè evidence yẹn but gbogbo tó máa mú Nàìjíríà kó pín òun làwa fẹ́ kódà bí Tinubu náà bá náà ti yá nísìnyí kó máa bá wa pín ìgbà mélòó a máa yí ringtone ní wàá yí ringtone yẹn padà kódà òun ni máa fi ṣe wallpaper lójoojúmọ́ kódà máa lọ ṣaṣọ Tinubu máa wọ̀ pé Tinubu for Yoruba Nation but kò tí ì fún wa ní signal yẹn signal tó ṣì ń sọ ni pé òun fẹ́ fix economy tó ti dead so ẹ̀yin èèyàn kí lẹ rò pé rí sí ọ̀rọ̀ tí ọba ńlá Ọlálẹ́yẹ Paul mo kí gbogbo ẹni tẹ́ ń bẹ ní ìlú Èkìtì Ọládèjì Michael wọ́n ní vision started Joseph story bẹ́ẹ̀ ni ìyẹn Bible verse mo dẹ̀ kọ́ sí ni o the 7 cow abẹ́rẹ́ ọlọ́run ọba yìí tó mọ mo kọ̀ dẹ̀ sí ni 7 cow ugly wá gbé ìtó pàtì mi kí lẹ rò pé wá ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ jẹ́ Christian ẹ bá mi ṣàlàyé ẹ̀ mo kí mọ́mì mi ìyá dáadáa Títílọlá Shaw mo máa kí rẹ ṣe ń wọlé torí pé mo wà calm nírọ̀lẹ́ yìí mo dẹ̀ fẹ́ ṣépè púpọ̀ mo dẹ̀ fẹ́ kẹ́ gbádùn program yẹn a dẹ̀ fẹ́ kẹ́ máa rò pé program elépè lélẹ̀ so màmá kí rẹ ṣe ń wọlé láti lè appreciate ẹ tí bá wá kí ẹ lè signal pé Koiki má gbàgbé mi náà wà ní báyìí mo mọ̀ pé ó busy ni bọ̀ rántí pé mi náà ń bẹ ní bíbá mo kí gbogbo alẹ́ nǹkan sí o kò ní bàjẹ́ fún wa ẹ kúrọ̀lẹ́ gbogbo àwọn tá ti ṣiṣẹ́ lọ lọ́tún lọ́sì ẹ̀yin tẹ́ ti ṣiṣẹ́ lọ́spítù ẹ má wàá gbàgbé pé ní October 12 nílùú London òun láti máa ṣayẹyẹ rally fún olóyè Ìgbòho àwọn tó ń béèrè pé kí ni purpose rally yẹn kò ń ṣe anything more than the fact that a fẹ́ fi appreciate ọ̀rọ̀ Yorùbá Nation kẹ́kẹ́ of course ó ti gbórí wọlé àwọn míì ò ń get notification ní kíákíá màá suggest pé bóyá kẹ́ subscribe sáwọn platform míì especially Mixlr because Mixlr yẹn ò ní kankan ṣe pẹ̀lú YouTube àti Facebook so when I go live ẹ lè rí notification níbẹ̀ or sometimes bóyá kẹ́ unfollow kẹ́ tún follow padà I don't know but mo mọ̀ pé àwọn iṣẹ́ àwọn globalist ni wọ́n reduce content wa wọ́n jẹ́ kó travel bó ṣe jẹ́ kó rìn lóòótọ́ ó ń rìn but kò rìn tó bí ṣe fẹ́ kò mo dúpẹ́ fọ́lọ́run tá bá lọ wo àwọn videos wa mo kàn fẹ́ kẹ́ wo these are all the videos I've done èyí tí mo ń ṣe lọ́wọ́ nísìn méjì ni èèyàn 186 ń wò níbì kan èèyàn 89 wò níbì kan so it's a good number èyí tí mo ṣe nínú mọ́tò nígbà tí mo wà ní ìgboro 6 minutes èyí tí mo ṣe lóru mo ti ṣèkan lóru èní ní aago mẹ́ta títí dago mẹ́rin ó gbóná hot yẹ pẹpẹ ni kẹ́kẹ́ of course mo kí ẹ gbogbo ẹni tẹ́ ti hustle lọ ní Nàìjíríà náà kò easy but Ọlọ́run kó jẹ́ kó easy ni pé ká kúrò ní Nàìjíríà mo kí Prince Ọlárẹ̀wájú Abíṣógun mo kí gbogbo ẹni tẹ́ wà ní Dublin now ẹ rí pé we are doing very good at least an average 4.6k views wọ́n wo fídíò wa lórí channel kan èyí tí mo fi dúpẹ́ fáwọn ọba Kogi àti Kwara about 11k so we are not doing very bad on our channel and many people are still looking for me because wọ́n mọ̀ bí tí mo wà mọ́ látara pé wọ́n ti yọ wọ́n kúrò ọ̀ bóyá èmi ni mo yọ wọ́n látara bóyá gbà tí wọ́n listen sí mi and I don't beg anybody but mọ̀ sí mi ni má máa sọ bẹ́ẹ̀ má máa sọ pé ò beg anybody máa bẹ̀ wọ́n kọ́ wá wo program ẹ̀ so mo dúpẹ́ fẹ́yìn tẹ́ ń wo program mi brother mi Yẹmi ni I don't get notification on Facebook anymore Facebook yẹn tẹ̀ bàjẹ́ gan with the total numbers of people ta ní lórí Facebook kò jẹ́ ká máa suffer pé rí notification lórí channel mi kan lórí Facebook we have lórí eléyìí nísìn ń bọ̀
lórí Koiki ìyẹn tó jẹ́ page I have 100,000 followers. That means pé 100,000 people ẹ kó máa wo program yìí. So yẹ kí Facebook will send notification ti gbogbo 100,000 yẹn. But what they've done is they've reduced it. Thank you Jesus. Mo kí ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí Alhaja Eleha TV. So how can I have on one page 100,000 followers yet you are not getting my notification? Ẹ jẹ́ ká wá lọ sórí Koikimedia gangan. Koikimedia have 369,000 followers. 369,000 followers. Ló ń bẹ lórí Koikimedia, lórí Facebook. So you wonder why the message is not going down is because our message has been reduced drastically. But it's okay. Àwa kọ́ la ní platform. Àdẹ̀gbọ́dọ̀ jà sí yẹn púpọ̀. But mo mọ̀ pé lọ́jọ́ iwájú wọ́n ní orúkọ tíyàn bá máa ọmọ ẹ̀. Èèyàn máa ṣe kí ni? Ìyẹn á gbé pamọ́. Mr. Jaye TV ẹ ṣé gan ni káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní different platform. Abdulkareem mo kí yín. Àwọn tó wò mí láti Kano, Kaduna, Sokoto mo kí yín. Adéṣeun, Adéosun, Timothy. Thank you Jesus ẹ ṣé gan ni. So let's move forward. Torí àsìkò torí data máa ń bọ̀n gan fẹ́yìn tẹ́ wà nílé. Ẹ má bínú. Tó bá yẹ pé ẹ lè máa download ẹ̀ ní kẹ́ lọ wò later. It's okay. Humanity is love. Thank you so much. Just watching you now. Long live White Lion. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo dẹ̀ ní bàjẹ́ lọ́wọ́ yín. Ní dalẹ̀ yín. Gbogbo ibi tí bá wà tó bá ní wọ́n fẹ́ dalẹ̀ ọmọ Yorùbá. Màá bọ́ta màá wá sọ fún yín. But for now, there's nothing like that. Ṣé má jẹ́ kí gbogbo rúmọ̀ kan tó rúmọ̀ kan. Mo ní èmi àti bàbá ṣì wà nù meeting kan lánàá. Meeting ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀ complete different meetings. Ṣé má ẹ̀kẹ́ni kankan sọ fún yín pé Yorùbá nation tó ń ṣe yẹn ẹ̀dẹ̀ bá wa follow brother mi Mr. Jaye TV èèyàn Koikimedia ni ẹni tí bá ti ní kẹ́ bá mi follow ẹ bá mi follow ẹ. So ẹ má yẹ kẹ́ni kankan sọ fún mi pé bíá palọ́tọ̀ ṣé olóyè ti dé ó ti kúrò. Yes àìtí jáde because strategy gbọ́dọ̀ jáde. Tabaníká jáde kọ́ ni problem but a fẹ́ jáde pẹ̀lú strategy. A kò fẹ́ jáde gbùrùgbùrùgbùrù ká má tún mọ ibi tá à ń lọ ó yẹ yín nísìn. So gbogbo yẹn ó wà very very important. Èmi mo ní tí bá ti ń ṣe program kan máa bá mi fi sílẹ̀ kankan oyin ta fi ń gbowó. Kọ́lé sílé Koikimedia kólé expand. Ẹ rántí pé Metro newspaper 980,000 on print. So mo bẹ̀ yín ẹ dá sí mission yìí. Ẹlòmíì wà lóòótọ́ mo kì í fẹ́ sọ pé à ń ṣe charity ní bíbá but mo ń gbìyànjú wọn bá tí mo lè ṣe and I will not stop doing it. Ẹlòmíì wá bá mi màá ní mo ní ẹlòmíì dẹ̀ máa wá màá ní mo ní. So but ìyẹn ò lè help current situation. Internet nípa fẹ́ government tó ń ṣiṣẹ́, government tó máa represent wa, government tó máa stand fódodo, government tó yẹ pé security ẹ̀ rántí pé security la sì sọ̀rọ̀ ilé nísìn. Tí security yẹn mo ṣe ń wọṣọ sójà títí wíìkì yìí ọṣẹ sójà ni màá máa wọ̀ ó dẹ̀ máa gbóná láàrin méjì ẹ̀. Mo fẹ́ ṣe láìkì aṣọ tí mo wọ̀ yìí má lọ wọ́ọ́rọ́ ẹ̀ Nàìjíríà o torí pé wọ́n mọ value tó ń pè ní military wear. Kéèyàn wọṣọ military èèyàn fi ń pọ́n military léni tó nífẹ̀ẹ́ wọn. Mo kíyà mi Christina mo ti rí látẹ̀ nǹkan Tolúwa láṣẹ ìyá dáadáa. Ọlọ́mọ àforíjì brother wa Kẹ́hìndé Tolúwa láṣẹ grandma nìyẹn o bẹ́ẹ̀ bá mọ̀ wọ́n. Grandma tọmọ wọn ṣaláìsí nínú bomb blast. Kò dá kí n máa rán wọn létí bẹ́ẹ̀ yẹn bọ̀ kò sí nǹkan tá a máa ṣe sí i. Wọ́n ti gbà fọlọ́run. Please stay with your wives and children at the moment. They have missed you for nearly 4 years. Bẹ́ẹ̀ni, grandma ní má lọ́lé o, Koiki má lọ́lé rárá o. Grandma bọ̀ mọ́ ìdí lọ́lé náà, ó ti tó jọ́ mẹ́ta tí mo ti lọ́lé. But àìtí ìgbìyànjú pa fi lọ nísìnyẹn anyway. Mo kí n lẹ́ẹ̀kan sí. Ẹ bá tún kí grandma Ṣèyí Mákindé ò tí ì pe màmá yẹn láti dọ́tí ọmọ wọn ti ṣaláìsí nínú bomb blast Ìbàdàn. Àwọn bomb bastard kò ní bàjẹ́ fún yín. Ìyá yẹn tí wọ́n á múnú owó tó sí, wọ́n fi ní kí wọ́n tọrọ owó lọ́wọ́ yín o. Ilé wọn tó bàjẹ́ ní bomb blast yẹn wọ́n tún wá ń múnú owó níbí báyìí wọ́n sẹ́ndẹ̀ sí Nàìjíríà láti pay fi túnṣe. Wọ́n yí kó fẹ́ gbé níbẹ̀ àwọn èèyàn náà la fi ń ṣàánú iná ṣáni ṣàánú òun náà ló gbé ẹ̀gbọ́n mi bọ̀ ẹ ti sá lọ tọ́jọ́ mẹ́ta ọmọ apáìn nìyí o ọmọ gbọ́ láwọn ọba máa rin lórí Instagram mo rí látijọ́ yìí o ṣé project yẹn tó ti bọ́ sí ni ṣé táwọn kan bá ti gba project báyìí nílọ àwọn kan náà máa ń gba project manager so mo kí lẹ́ẹ̀kan sí ẹ ká continue torí àsìkò mo dẹ̀ fẹ́ káwọn tó wà ní Nàìjíríà
kó má jẹ àǹfààní nǹkan tá à ń sọ nígbà tá a bá ń sọ̀rọ̀. So mo fẹ́ béèrè pé ṣé ìrìn tán bá sọjọ́ rìn lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ṣé rìn pé kó pín Nàìjíríà ló rìn àbí rìn ta rẹ̀? Torí pé Dr. Kemi náà máa ń ní intel tó pọ̀ gan, ó gbóná gan ni, kò ń ṣe kékeré o. So ó ń sọ fún wa nísìnyí pé this council ẹlòmíì ọmọ tán pè ní council of state o, ẹ jẹ́ kí lọ mú jáde. Council of state ti ṣẹlẹ̀ lánàá ní Nàìjíríà. Lákọ̀ọ́kọ́ kí ló ń pè bẹ́ẹ̀? A council of state is a governmental body in a country or a subdivision of a country with a function that varies by jurisdiction. It may be the former name for the cabinet or it may refer to a non-executive advisory body associated with the head of state. So lánàá ní Nàìjíríà, there were council of state meeting tí Jagaban ló lead ẹ̀. So mo fẹ́ lọ mú fídíò yẹn jáde bí akákọ̀ rí gbogbo wọn. So this was the council of state. So ẹlòmíì ò ṣẹ́rí níbí báyìí mo fẹ́ ká parọ́ o. In tó ò bá yé yín ẹ fi sí comment section tí bá pìkẹ̀ màá ṣàlàyé ẹ̀. Mo fẹ́ jẹ́ ká jọ gbádùn ara wa. Àròlé ló máa ń sọ bẹ́ẹ̀. Àròlé a máa gbádùn ara wa níbí báyìí. Mo like àròlé 1010. Ọlọ́ máa wà pẹ̀lú ẹ̀. Ẹ̀gbọ́n mi triple RS ní ṣé a lè trust Ọbásanjọ́ ṣá? Ṣé a lè trust Gowon nìyẹn o àti Abdulsalam? Àwọn ò lè make ẹ̀ wá síbẹ̀, so àwọn join by Zoom. Mo mọ àwọn méjì tó kù náà. Ó dà pa bíá nìyẹn. So council of state yìí ó jẹ́ kó Ọbásanjọ́ wà ń bẹ̀ lánàá. Mo mà kí ìyá dáadáa Sùnbọ̀. I'm sure pé Sùnbọ̀ lórúkọ yẹn mọ́mí àbí? Because S ló yẹ kó jẹ́ bí èmi dẹ̀ ni mo mix ẹ̀ tẹ̀fi ní Fọ́ńbò. Nǹkan mo mọ̀ pé Sùnbọ̀. Ẹ jẹ́ kí mọ̀mọ́ mi kí n lè pronounce ẹ̀ dáadáa. Mo kí n yẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ bá ń kí gbogbo àwọn ọmọ yẹn kàn yọ̀yàn lẹ́nu ni nínú sọ́mà yìí. Múra pé máa tì wọ́n lọ sọ́dọ̀ àwọn girama kan tó máa bá ń tọ́jú wọn kí n lè ráyè nulẹ̀. Mo ń ṣeré ni. Mo kí wa, I just want the program to be very relaxed today, okay? So mo kí àwa Rachel. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Now tó o bá mọ tán pè ní council of state meeting, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀. A ní play gbogbo 30-minute video yìí. Ẹ̀yin tẹ́ wà lórí other platform ẹ ní lè rí fídíò yẹn, but ẹ máa follow ẹ̀. But tó bá yẹ pé ẹ fẹ́ máa follow fídíò gbogbo tí mò ń show ní background, á jẹ́ pé ẹ máa lọ sí another Facebook tí mò ń run tó yàtọ̀ sí ìtẹ́ tí ń wò mí tẹ́ ẹ̀ rí kankan tó yẹ pé background Ìgbòho ń bọ̀ London nìkan lè rí. So because I'm running multiple channel this afternoon, èmi náà test ní ká dúpẹ́ fọlọ́n. So ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n sọ ká wá ẹ̀gbọ́n mi rí triple r rí pé ṣé a lè trust Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ pé kó pín Nàìjíríà àti pé kí ló dé tó ṣe ń ronú sí bẹ́ẹ̀ nísìn? Ṣé torí pé Tinubu wà níbẹ̀ ni? Ṣé nǹkan kan wà tí Tinubu náà fẹ́ fà lẹ́pọ̀n? Ṣé ẹ rò pé Tinubu náà nísìn wà nínú orí oyè báyìí? Bí a Buhari ò lè ṣàwọn nǹkan kan torí a máa pé kó má lọ step to ẹ rò pé general to general àwọn méjèèjì, but Tinubu ò kì í ṣe general, òun ṣe military. Bóyá ó ṣeé ṣe kó lè nìkan lọ investigate energy sector tí Ọbásanjọ́ tán ní $16 billion ló sọnù. Ó sọnù ní o, àmọ́ ibi tó wà. Ó dà pé tèmi ti dry, ẹ jẹ́ n sáré ǹdẹ̀ máa mú mi sí. Àwọn àbínú sí mi. Pọ̀ kúkú sanwó fún mi àwọn ilé tí mo ń lo ìgbíní wọn báyìí. Orí gan lẹ́yẹ kí n máa lò. Yorùbá nation is not negotiable. Bẹ́ẹ̀ ni, èmi ò ní jókòó síbi tó ti máa negotiate Yorùbá nation fún against ọmọ Yorùbá. Láyé kò sí nǹkan tó jọ. So ẹ jẹ́ ká gbọ́ díẹ̀, màá mute mic mi. Ká kọ̀ gbọ́ snip view díẹ̀ nípa nǹkan pè ní I'm watching you from Abuja. Báwo la Abuja lálẹ́ yìí? Àwọn Abuja girls nǹkan bẹ̀. Àwọn Serekode wọ́n náà pọ̀ nínú Abuja. Àdúrà yẹn á máa gbà sí lọ́hùn ni. Gbogbo ìgbà tí wàhálà bá máa bẹ̀rẹ̀ ẹ̀yin ò ní sí níbẹ̀ torí wàhálà máa bẹ̀rẹ̀. Àwọn northerners náà máa forí Tinubu fàgbọ́n, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ìdòwú ẹni afẹ́ ni we need to trust, we don't need to rà pé we don't let know. Ṣé ẹni we need to trust ni? We need to trust anybody, Mr. Koiki. Ṣé sure pé nǹkan tẹ́ fi sọ nìyẹn àbí we don't? So òyìnbó burú gan báyìí, àwa àdẹ̀kọ́ la ní. So ẹ má worry tẹ́ bá ṣe mistake, èmi náà máa ń ṣe mistake. Mo sì mi máa ń correct English mi all the time. Ṣé ẹ má worry pé mo type nǹkan kan kò correct, àwa kọ́ la ní English. But ẹ bá kọ́ ní Yorùbá gan-an pé èmi náà máa ń struggle láti kà. So ẹ má blame ara yín. Mo sì mi lọ sí ìrìn àjò kan láìpẹ́, gbogbo ilẹ̀ mọ̀rìn àjò yẹn àní láti tún máa elaborate yẹn. On our way coming back to London, wọ́n dé France. France tọ́dé yẹn ẹ mọ̀ káwọn èèyàn sọ English. So
tó bá sọ English wọn náà wọn no English so ẹ má jẹ́ we don't need to trust anybody okay ọ̀dà wọn ni ká má trust anybody so but tí Ọbásanjọ́ bá padà sọ pé kọ́ fún Nàìjíríà kan kí la máa ṣe sí yẹn ṣèbó favour wa náà àbí ó favour wa gbogbo tó máa pín Nàìjíríà láfẹ́ gbogbo tó máa da Nàìjíríà rò lèmi fẹ́ Koiki má máa gbàdúrà bẹ́ẹ̀ yan àní Nàìjíríà ti dàrú tipẹ́ náà ẹ jẹ́ ká gbọ́ state of the council meeting ẹ̀ ká wá padà sórí ọ̀rọ̀ tí Dr. Kẹ́mi Olúlọ́yọ̀ ń sọ. èmi mo pọ̀sẹ̀ now ẹ̀yin ọmọ Yorùbá ẹ súnmọ́ bíbá ṣe rí ìtẹ̀kọ̀rọ̀ra rí ìtàn pè ní tí ìbá gẹ́tì Yorùbá yẹn dáadáa ẹ bá mi kọ́ sí comment section ìgbà ò lọ bí òréré tí wọ́n ní tíyàn bá àwa gan tá à ń lò gbà báyìí a gbọ́dọ̀ lò dáadáa kó má bàbà jẹ́ torí pé tíjọ́ kan tún máa wà àwọn náà tún máa jókòó àti máa nígbà tẹ́mi náà máa ń ṣe mídíà tí máa ń pariwo adépàtì wa Yorùbá ní ẹ fún mi lẹ́mú bẹ́ẹ̀ yẹn ó yá ìyá ó yá fún mi lẹ́mu kó wá fọwọ́ ra fún mi kó bá ń ṣe àwọn ìkànnà ẹsẹ̀ mi ìyá ti dàgbà díẹ̀ nígbà yẹn náà ìyá wà nínú abúlé mi ní Ìjẹ̀bú Òde àbí kí n lọ gbé lọ́nà Èkìtì tí mo dẹ̀ mọ̀ pé Fúlàní ò ní máa pa mí ẹ pé tí bá jókòó báyìí mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní wò mí pẹ̀lú satellite hey hello how are you I love you ìyá dẹ̀ máa sùn kódà máa sùn sínú àbà. ẹ rí Jonathan níwájú ẹ wo Buhari lẹ́yìn bó ṣe máa rí fún Tinubu náà nìyẹn tó bá succeed ìjọba yìí that means pé Tinubu náà máa lọ ẹ gbọ́ mi dáadáa ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ ń sọ pé àfẹ́ mo kí bàbá mi Kẹ́hìndé Hosseini Salami ẹ̀yin tẹ́ ń sọ pé àfẹ́ Yorùbá nation àfẹ́ Yorùbá nation okay we agree àfẹ́ Yorùbá nation kí ló dé tẹ́ ẹ fẹ́ gbọ́ Chief Sunday Igboho's voice níbo lẹ́yìn tún já sí báyìí ẹ̀dẹ̀ ń ṣàlejò wa kí lẹ́ fẹ́ gbọ́ so voice tèmi tẹ́ ń gbọ́ kò tí wà enough kí n pe olóyè ìyẹn máa tẹ́yìn lọ́rùn wọ́n ṣe máa ń ṣe báyìí ṣé gbogbo ìgbà lẹ máa ń gbọ́ voice Joe Biden ẹ̀ ń gbọ́ voice Koikimedia ẹ mọ̀ pé ti gbọ́ voice olóyè mo ní mò ń ṣe program sultan in record ẹni ẹ fi gbọ́ voice olóyè ẹ má ṣẹ̀ mí lẹ́yìn ìrọ̀lẹ́ yìí ẹ̀dẹ̀ ń ṣàlejò mi lórí platform ilẹ̀ fi gbọ́ voice olóyè fún olóyè náà làwọn fi máa fàgbé pọ̀nmọ́ káàkiri bẹ́yẹn ẹ ká respect bàbá yẹn náà ó ní private life. now ẹ wo Buhari lẹ́yìn ẹ wo Jonathan níwájú ìjọ kan náà máa ń bọ̀ bí Tinubu ṣọdún mẹ́jọ bó ṣe máa rí náà nìyẹn. so why now tí a fẹ́ kú sínú Nàìjíríà torí Tinubu because one day bó Tinubu náà ṣe máa tọ́ máa pè wá fún by that time náà kò tẹ̀ ní sí Nàìjíríà mọ̀ náà agbára Ọlọ́run àdúrà tèmi nìyẹn. this is the reason why mo kí bàbá wa Abíọ́dún Adébùsọ́lá this is the reason why we are crying out every day that we need to get the hell out of Nigeria. ṣe jẹ́ ká continue video yẹn mo kàn fẹ́ kẹ́ wo ṣe rí pé Jonathan ló wà níwájú ẹ̀yin tẹ́ ẹ̀rẹ́ má wọ́rì ìyẹn mo ṣe ń ṣàlàyé fún yín Buhari wà lẹ́yìn dead or alive sí bàbá. Buhari ló wà níbẹ̀ nígbà kan Buhari ló wà níbẹ̀ nígbà kan Buhari náà tún wá dẹni tó ń dúró kí Tinubu wọlé dé ṣé mọ̀ pé if tá a bá tètè máa pariwo pé ká kúrò Tinubu á hand over power padà fún north kò dẹ̀ sí nǹkan tá a máa ṣe sí that is mo kí brother mi Dizzy Man 123 that is the reason why we can't take any chances pẹ̀lú Tinubu. Because àmọ́ hidden agenda àmọ́ kódà àmọ́ tí Tinubu stand fún ta ló mọ̀ tí Tinubu stand fún restructure regional constitution economy Yorùbá nation kí ni President Tinubu stand fún ó máa fix ilẹ̀ Yorùbá fún wa. Let's go back to the video. 6:22 p.m. local time from London ní 14 August 2024 Koikimedia Live.
in tó fẹ́ torí ẹ̀ parẹ́ mo fẹ́ jẹ president náà nìyẹn. This is exactly tí Tinubu ṣe fẹ́ sọ pé òun lòun ló kàn kò kàn ọmọ Yorùbá. Ó fẹ́ prove fún Fúlàní pé òun náà lè débẹ̀. Ọlọ́run dẹ̀ gbé débẹ̀. There's no doubt about that. Èèyàn kọ́kọ́ ló gbé débẹ̀ torí ó ríga rẹ̀ wọlé ni. But ó wọn náà Elédùmarè ló gbé débẹ̀. Bóyá ó máa wá wọn Elédùmarè kó parí tenure yìí. Time will tell. But in tó fẹ́ ṣó gangan náà lélẹ́yìn pé Buhari bá débẹ̀ èmi náà lẹ́tọ̀ọ́ láti dé bíbà. Bí Jonathan bá lè débẹ̀ ta ni Jonathan? Èmi náà lẹ́tọ̀ọ́ láti débẹ̀. Ṣé ni pé gbogbo wọn dé ibẹ̀ before òun ló gbọ́dọ̀ jẹ́ the last person tó máa wọlé, àwọn tó kù ti gbọ́dọ̀ wà lórí ìjókòó. Now tẹ́ bá wo body language Shettima ní the other side, Shettima náà ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kíkú pa Tinubu. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, in tí Shettima ń sọ nìyẹn. Pé kọ́lọ́n mú ikú pa Tinubu torí bí Tinubu bá kú lọ́wọ́ yìí bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí Shettima di president straight away. Are you with me? Ṣé ẹ̀ ń follow program yìí? Ṣé ó ní meaning? Ṣé rántí pé bóyá ẹ rí body language yẹn ẹ jẹ́ kí n rewind ẹ̀ lẹ́yìn sí ẹ̀. Ẹ máa wo body language. Ẹ wo Shettima. Ṣé mọ̀ pé Shettima náà ń gbàdúrà nínú ọkàn ẹ̀ pé Ọlọ́run máa pa Tinubu jàre kémi lè tètè débẹ̀. Torí pé ojú ń kàn àwọn northerners. Ìyẹn ló ṣe lọ erupt ọ̀rọ̀ Russia flag jáde. Kò ń ṣojú lásán. It is a deliberate act. Ni àwọn ọmọ northerners sọ pé Tinubu kò sí nǹkan tó lè fi wá ṣe. We will run the Russian flag right inside. Ẹ jẹ́ ká gbọ́n tí arábìnrin fẹ́ sọ. DW yìí àwọn German ló ní. Ẹ farabalẹ̀ ẹ̀yin tá ń bá sọ̀rọ̀. Mo kí Yami Grace Olúṣòótọ́. Ẹ̀yin ọmọ Yorùbá bó tó ń bá sọ̀rọ̀. A bínú sí Tinubu. Àwọn ọ̀bá Tinubu jà ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. Àmọ́ ikú fẹ́ pa Tinubu látara Shettima. Ikú fẹ́ pa Tinubu látara Shettima. Ẹnẹ́ni mo sọ bẹ́ẹ̀. Tó bá rí ìjọba ìṣedélẹ̀ tán, ohun Elédùmarè ni. Ẹ gbọ́ mi ọmọ Yorùbá. Ẹ sọ fún Ṣèyí Tinubu pé bàbá rẹ̀ wọ́n lè gbé orí bàbá rẹ̀ padà wá sí South West bó ṣe pẹ́ MKO Abiola kò pọ̀ jù. These people don't care whether you are who or you are not who. Wọ́n pàdé léegi wá. Ṣé mọ sọ pé Abiola ò ní lọ́wọ́ ṣé mọ táwọn èèyàn mọ capacity MKO Abiola. Ẹ̀mí tó pè ní MKO Abiola mọ̀ ní kúdí owó wọ́n pàṣẹ Abuja kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà yẹn ló yẹ kí Yorùbá ti pull out kúrò ní Nàìjíríà. But olè táwọn Tinubu olórí burúkú yìí náà fi di àwọn bomb bastard. Ó ní ó dá ibà pa Abiola èmi máa débẹ̀. Ó ní tẹ́ bá pa Abiola òun máa débẹ̀ òun máa sacrifice kódà òun lè fọmọ òun lè fọmọ bògún torí ẹ̀. Torí wá ti dífá oríṣiríṣi fún Tinubu àwọn babaláwo àwọn tó ń ṣàdúrà fún àwọn àfáà tó jókòó sínú ilé ẹ̀ tó wà lórí awọ wọ́n máa deliver message fún pé bàbá yìí máa débẹ̀ but àwọn nǹkan kan máa bá lọ a ní kó ṣẹlẹ̀. Ọmọ Yorùbá ní gbogbo wa. Mo kí láti United Arab Emirates. Àwọn èèyàn follow program wọn ti wà distracted. Àdẹ̀ tí gbọ́yàn síta. Torí tó bá yẹ pé mo gbọ́yàn síta nígbà wo bí ẹ̀ máa dàrú nísìn. Ẹ má bínú ìyá mi. Mo ní Tinubu. Ẹ wo Shettima ní bíbà olórí burúkú. Òun dà fídíò yẹn dà. Ẹ wo Shettima. Ẹ wo bí òun náà ṣe dúró. Kí lẹ rò pé ó ń wà lẹ́mìí Shettima. Tó jẹ́ ọmọ àwọn kan ní Kànúrí ni, àwọn kan ní Fúlàní ni, àwọn kan ní Haúsá ni. But whatever it is, kò kí ń ṣọmọ Yorùbá. Kò lè nífẹ̀ẹ́ Tinubu délẹ̀. Àwa gan tí nífẹ̀ẹ́ ara wa délẹ̀ ni. Ṣáwa gan tí nífẹ̀ẹ́ ara wa délẹ̀. Now, ìjẹ́ yìí náà mọ̀ nísìn pé inú ewu ni gbogbo wa wà. We are all in danger. Because do you still want to be known as Nigeria after tí Tinubu bá ṣe tán? Ṣé mọ̀ pé disaster ló máa jẹ́ ṣá? Mo kí bàbá mi, mo kí grandma lẹ́ǹkan sí Christina SK Olúwaláṣẹ. Wọ́n ní Shettima bá gba tó bá mo fi ka Yorùbá. Wọ́n ní bí tí Shettima bá gbádárú ikú fún Bọ́lá
ọmọ Shettima ńkọ́ àbí Yorùbá yìí náà nìkan wọn kò ṣàánú wa ẹ ṣàmúṣe tẹ káàdì nínú comment ẹ ti gẹ̀tẹ̀ mo kí dáàdì mi Ìdòwú Samuel bàbá mi Sunday Afọlábí we are here telling us that we love Tinubu so much gbàdúrà kú fún but ó ti fọwọ́ rẹ̀ fi ikú sí rẹ̀ lọ́wọ́ báyìí ẹ wo fídíò yìí ẹ wo body language Shettima tẹ̀wọ̀n pé Shettima kì í rẹ́rìn Emmanuel ní this program is hot Ọlọ́run kò hot mo fẹ́ kó calm ni ìyẹn mo ṣe tan fan sórí tí bá fẹ́ kó hot máa pa pan máa tilẹ̀kùn mọ́rí máa ṣe gbogbo á máa gbóná gbórógbóró Kevin ní how do you read Shettima's mind? Do you want me to show you another image of Shettima? Do you understand that this Shettima also have an agenda? The same way Tinubu has an agenda, he also has an agenda. Ẹ jẹ́ ká mú fídíò yẹn lọ sẹ́yìn díẹ̀ sí. Now, Jonathan àti Buhari ti débẹ̀ tí wọ́n ti lọ whisper fún Tinubu pé àwọn the former president wọlé. Now, ẹ jẹ́ ká wo fídíò yẹn. Ká tó padà sí flag Russia ní bíbá. Màá pause màá mute mic mi mò ń bọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí. Tẹ́ bá fẹ́ rí gbogbo tí mò ń show yẹn, ẹ máa lọ síbi tí mo ti ń show lórí software. Because mo run multiple channel. That's the reason why you're not seeing anything. Ẹ̀yin tẹ́ wà lórí bíbá. Tí fídíò Olóyèdè náà ń show lẹ́yìn. Mo kí wọ́n lẹ́ẹ̀kan sí. Èmi fẹ́ kọ́ mú mi ní èmi gbà wà 110 sí tó kàn pọ̀ 110 so ẹ ká fast forward. Now ẹ wo ṣe ta ló mọ bọ̀bọ̀ yìí ta ló mọ máa yìí Délé Aláké nìyẹn. Gọ́ọ̀mẹ̀ntì dùn gan ẹ mọ̀ tó ń pè gọ́ọ̀mẹ̀ntì ó máa ẹni tí Ọlọ́run gbọ́dọ̀ fi nǹkan sẹ́mi ẹ̀ tí kò ní darapọ̀ mọ́rú jìbìtì báyìí orí ẹ̀. Mo rántí gbà táwọn kan kọ́ bẹ̀rẹ̀ wọ́n ní ìwọ náà ní price tó bá ti kówó fún yín nísìnyí pé máa lọ shut up mo ní tó bá ti kówó fún wa wọ́n ní kò sẹ́ni tó ní price mo ní price owó kọ́ lọ́ máa fi fà wá wọ́n máa dẹ trap obìnrin fún wa ni ìfádẹ́ ti sọ yẹn fà wá àwọn babaláwo ti sọ Jésù Kristi ti sọ fún mi ànábì sọ pé sá fún àwọn obìnrin ọ̀rọ̀ owó kọ́ lọ́ máa fi trap wa ntọ́ lè fi trap wa obìnrin wà nínú ẹ̀. Ẹ wo Délé Aláké bó ṣe ń rẹ́rìn-ín múkẹ́lẹ́ mo ní gbádùn ẹ̀ dáadáa but it is a temporary place. Délé Aláké ẹ̀gbọ́n mi ẹ make sure pé ẹ gbádùn gọ́ọ̀mẹ̀ntì yìí but it is a temporary place tí kò favour ọmọ Yorùbá but ó favour ìwọ àtàwọn tẹjọ jẹ́ cronies. Àwọn tó bá mọ Délé Aláké nísìn wọ́n á máa lọ́bí oríṣiríṣi nǹkan tó bá dẹ̀ jẹ́ ní tó lawọ́ dáadáa oh yes wọ́n gbọ́dọ̀ gbádùn ẹ̀. Owó gọ́ọ̀mẹ̀ntì ló dùn ná jù government money owó ìjọba ló dùn ná jù torí pé kò wà accountable for anything bíi ti Nàìjíríà àti Áfíríkà. So Délé Aláké náà ń rẹ́rìn ẹ̀dá gbọ́n tó sọ. As you are all aware, the Council of State just concluded its meeting with all the former heads of state in attendance, physically or virtually. The last count, I think quite most of them were the physically attending ones are the former head of state, General Buhari, and Goodluck Jonathan were there physically, and the rest were there virtually via. Kí ló dé tó Ọbásanjọ́ ò sí níbẹ̀ this time around?
I'm just asking. Okay? Ṣọ́básanjọ́ wà aware pé wọ́n máa ṣe council of state meeting. Okay? Ó wà l'Amẹ́ríkà. Ṣé kò sí internet l'Amẹ́ríkà ni? Is there no internet in America for the president, the former president to have joined? What is it that we don't know? Bẹ́ẹ̀ Simon Ani, what you don't know is bigger than kìnìkan. Kìnìkan tá a mọ̀. Dizzy man sọ pé it is important to consider that once this individual, Bola Ahmed Tinubu, leaves their position, the progress achieved by Bola Ahmed Tinubu is at risk of being undone by negative influences, as has been the case in the past. Òyìnbó yẹn pọ̀, gbẹ̀jẹ̀ ń break it down. Ntí Dizzy man sọ ni pé gbogbo ntí Tinubu bá ṣe ní dáadáa kí Nàìjíríà fi lè progress níjọ́ tó bá ti kúrò lórí oyè gbẹ́gẹ́ tí Shettima àbí El-Rufai bọ́ sí àbí Matalawi àbáwọn tó ń dúró dé ní north torí wọn ní fi Yorùbá jẹ́ mọ́ o for now wọ́n máa yí gbogbo ẹ̀ lágbo ni o. So what is now the essence of all this? So gbogbo ilé ti Délé Aláké sọ nísìnyẹn ó ń sọ tiẹ̀ torí pé ẹ rí pé òun náà ó ti ń chop up òye pé kò chop up tẹ́lẹ̀ position tó wà yẹn ibi ilé owó gbọngàn lòun wà ó náà lòun sọ fún Tinubu pé kò wà níbẹ̀ kí lẹ rò pé wọ́n ti jọ dì tẹ́lẹ̀. Ó dàbí kémi náà máa sọ pé tàbá ti gba Yorùbá nation o èmi ni máa wà níbí báyìí o torí kíni. So Délé Aláké tó ń sọ̀rọ̀ nísìnyí ẹni kó gbádùn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ dáadáa àmọ́ kò favour ìran ọmọ Yorùbá because presently láì bá ṣe ń sọ̀rọ̀ we is not even favouring us security wise. Gbogbo ibi tó ti ń wa kùsà wa pátá Délé Aláké ò ti protected ẹ̀dá gbọ́ díẹ̀ sí ká tó tẹ̀síwájú. Zoom. So in essence, in principle, all of them were in attendance, and that's a very eloquent testimony to the kind of support that they are giving to our current president, President Bola Ahmed Tinubu. A lot of issues were exhaustively discussed at the meeting, and of course, you know that apart from the former heads of state, the constitutional composition of the Council of State includes all governors, security advisor, attorney general, and the rest. So the governors were all in attendance as well. And some of us ministers were invited to make presentations on our roadmap on what we've been able to achieve. Ẹ rí i pé mo rẹ́rìn àwọn wèrè ẹ bá mi sọ pé àwọn wèrè roadmap tí Buhari àti Yẹmí Ọ̀sínbàjò ṣe níbo ló wà ẹ bá mi wá ẹ bá mi béèrè lọ́wọ́ Délé Aláké pé the roadmap tí àwọn Yẹmí Ọ̀sínbàjò short man devil àti Buhari Fulani man níbo ló wà ẹ bá mi béèrè pé roadmap tí wọ́n lò pé Nàìjíríà máa progress o níbo ló wà ìjáyé wa rọrùn lẹ́yìn ìgbà tí àwọn méjèèjì tó ti lọ. What has been the roadmap? Tẹ́ ẹ̀ bá ti gbọ́ tẹ́lẹ̀ ní October nínú ọdún yìí àmọ́ wọ́n ní dínà ń bẹ dínà wà ẹni tó bá ti gbọ́ ẹ jẹ́ àfi àwọn wèrè yìí sílẹ̀ náà ká kọ́kọ́ lọ gbọ́ bí dínà ṣe fẹ́ rí ní October mo ń bọ̀ mo ì tí ì dé. lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho bákan náà làwọn ọmọ gba
ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹtàdínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí Koikimedia àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 4 dinner with Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 yàtùbí lórí +447 570 320 030 Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ ìfọlọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún ẹ kú ìyẹ̀dún a sì ń ṣàmọ́dún àṣàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá pé ẹ ṣe gan ni bàbá mi Sàlámì wọ́n ní gbogbo ohun tí Tinubu bá ṣe pátá tó bá ti kúrò lórí oyè ó di mẹ́hẹ. What has happened? Ẹ̀yin tí ẹ kàwé ẹ̀yin tí ẹ mọ̀ pé àwọn kan kàwé torí ẹ bẹ̀rẹ̀ sí ń bá wa argue ẹ máa argue blindly ẹ sọ pé ẹ mọ analysis ṣe iṣẹ́ tẹ́ lọ kọ́ ní yunifásitì nìyẹn ẹ gba degree lé lórí ẹ ti ń ṣiṣẹ́. What are all the road map tí Ọ̀ṣínbàjò the road map of Ọ̀ṣínbàjò to Nigeria ẹ bó ló wà? Ẹ bá mi comment síta. Where is the road map that Yemi Ọ̀ṣínbàjò the former vice president all the road map níbo ló wà? Mo lè lọ mú jáde fún yín àwọn tó ti sọ̀rọ̀ ṣé ká wá ẹ jẹ́ máa play eléyìí lọ màá wá fídíò Ọ̀ṣínbàjò fún yín nísìn ẹ jẹ́ máa play fídíò eléyìí lọ náà mò ń bọ̀. Why are we like this? Kí ló dé tó jẹ́ pé nígbà tá a bá fẹ́ nǹkan tó máa lọ síwájú ẹ̀yin ọmọ Yorùbá máa mú nǹkan tó máa tẹ̀lé sẹ́yìn. Tinubu o Jagaban ó da Jagaban ti débẹ̀ nísìn wọ́n ní wọ́n ń ṣe road map lọ́wọ́ máì tí sọ̀rọ̀ road map tẹ́lẹ̀ ẹ sọ what are the road map? Ǹjẹ́ road map continuity ní government? we are people that ó dàgbà tẹ́ pé kòkòrò máa ń rìn lórí gbogbo wa nígbà míì náà. Ọ̀ṣínbàjò was in government for 8 years. By now ó yẹ ká ti máa rí the ripple effect of the road map. Instead gàrímà tí wọ́n mà mí epo tí wọ́n ẹ̀wà tí wọ́n omi ṣe gbàgbàgbà gbogbogbò ṣé ká tún play video àwọn tó ní kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ kí n play fún yín mo ní lọ́wọ́ kí ló tún dé báyìí? Nígbà tí Buhari ti lọ ló ti gbé lọ́ọ̀bù lọ. Imagine nǹkan ọmọ Yorùbá máa sọ pé nígbà tí Buhari ti lọ ó ti gbé lọ́ọ̀bù lọ. How did we get to that stage? Wọ́n ní Buhari went with love. Èmi kọ́ mo sọ arákùnrin. Àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀? Èwo ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló tún kọ pure water omi tá fi ń dáná omi tá fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù Lagos State kí ló ṣẹlẹ̀? Ó dà pé tí o bá ń gbọ́ fídíò yẹn máa ń tún gbọ́ dáadáa ni o. Ṣé ó ní omi táwọn fi ń dáná? Mo ò gẹ́tì mẹ́ dáadáa. Ta ló gbọ́ bẹ̀ yẹn? Ṣé wọ́n máa ń fi omi pure water dáná ni? Ṣèbí inú omi táàpù lẹ máa pọn tẹ máa fi ṣe ọbẹ̀ tẹ máa fi fún ẹran tẹ máa fi omi táàpù làwa máa ń lò. Mo ò gbọ́dọ̀ tún máa lo omi bóbìk fi dáná. Tẹ máa ń fi omi pure water dáná ni. Lájọ́ tí mo ti ń gbọ́ fídíò ó dà pé mo tún ṣe gbọ́ bẹ̀ dáadáa nísìnyí o. Bàbá mi ọba ńlá ní àwọn wèrè. Mo ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa o. Is it that the guy is saying that we use pure water to cook our food? Àbí ìtẹ́kọ̀ọ́ mú bẹ́ẹ̀mi náà ṣe ń fi bóbíkì tí mo fi ń tẹ̀lẹ̀. Má ṣe o. Àwọn èèyàn comment. Àwọn èèyàn ti sùn lórí broadcast.
àìrẹ̀ tí ì ṣe 3 hours ìbá ní ká paná program ká lọ máa kó máa lọ́lé. So bọ̀bọ́ yìí sọ nísìsiyìí pé omi táwọn fi ń dáná kí ló ó kì í bí èyí gan ló tẹ̀ ṣe ń dùn lọ́kàn pé omi táwọn fi ń dáná kí ló tún ṣẹlẹ̀. Mo understand o omi táwọn fi ń dáná ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí kí lẹ sọ sà wọ́n ní kò sí good water ní Lagos Island o àìrọ́lẹ́pa mú òkú lọ kò jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi lẹ jẹ́ máa ń fún mi lówó tí bá ní mo fẹ́ mu kọ́fì ní sí bàbá ẹ̀ máa sẹ́ndì náírà á ní tó bá wù mí ní kí n fi ṣe ní London màá ní báwo mo ṣe máa tún máa ìwọ ló ní fẹ́ mu kọ́fì máa yọ mí lẹ́nu. Ṣé ẹ̀ ń sọ fún mi nísìsiyìí pé kò sómi ní Lagos Island Paris TV ẹ̀yin ọmọ Lagos State ẹ súnmọ́ bí náà ṣèbí Tinubu ṣèjọba fún 8 years ẹ ti da program yìí wọ́n mi lọ́wọ́ báyìí o kí ló ń ṣẹlẹ̀ gan what is going on. So ẹ̀ ń sọ nísìsiyìí pé 8 years tí Jagaban ṣe ní Nàìjíríà ní Lagos State kò fún wa lómi àwa ló máa fún wa lómi ní federal eléyìí wá ní kí ló tún ṣẹlẹ̀ gan ọmọ program kí lẹ sọ mọ́mì ṣé mo gẹ́tẹ̀ lé ní sá mọ́mì ìyá oyè Rónkẹ́ mo gbọ́dọ̀ gẹ́tẹ̀ mo gbọ́dọ̀ tún ṣe mistake lé ní o ẹ má bàa nà mí lẹ́gba pé Kóìkì wọ́gán tó ń tíìtì wa gan mi gan máa nà ẹ́ lẹ́gba lálẹ́ Biafra superstar náà ti wọlé o ó ní Kóìkì everything don tabaru ó ní ordinary tap water in the zoo is very dirty why do you know that I know you don't like Tinubu don't come and tell me that here my brother. Lọ́wọ́ bá àwọn èèyàn máa ń confam Adémọ́lá Ọ̀gbẹ́ni there is no good water in Lagos State. Ṣé bí mo ṣe kúrò ní Lagos ní 24 years ago ni mo ti pẹ́ ní London wọ́n ní come back home àṣẹ ẹ̀ lómi ní Lagos State àṣẹ ẹ̀ lómi ní ẹgbàá 100 million lọ́wọ́ Dangote tó lọ ń ṣe refinery omi kí lẹ sọ́nbẹ̀ yẹn Scarborough ṣé Scarborough lẹ wà ní mọ́mọ́bẹ̀ yẹn wọ́n ní if the Yoruba nation leave Nigeria today where will you buy your yam onion ìbòlè lè tún já sí báyìí torí Ọlọ́run the Yoruba nation has benefited the Nigeria project more than other tribes eléyìí ṣe darapọ̀ mọ́ wa ní o arákùnrin ṣe darapọ̀ mọ́ wa ní ó ní tá bá gba Yorùbá nation níbo láti máa ra yam àti pẹ́pẹ́ ṣé ká bu àbí kákọ̀ béèrè pé kí ló ń ṣe ẹ bá mi béèrè bàbá mi sun lòdù ẹ bá mi béèrè lọ́wọ́ arákùnrin yẹn àkókò mọ̀ bí Fúlàní ní oríṣiríṣi lókókó ó ní tá bá ti gba Yorùbá nation ó níbo láti máa ra aṣọ àti pẹ́pẹ́ máa lọ rà lọ́dọ̀ àwọn Biafra bomb bastard you are a bomb bastard so you think we don't have land is it not the Fulani that have destroyed our land that did not allow our people to go back to the farm bí Fúlàní tẹ̀ ní gánṣẹ́ púpọ̀ mi dẹ̀ ní Fúlàní ti báyà yín sùn ìyá mi Oyèrónkẹ́ ní Lagos has a salty water bọ̀ pé kí ni salty water ẹ̀kọ́ ti purify ẹ̀ náà tẹ́ mọ́mí mi kan dẹ̀ fi kọ́kọ́ dọ̀ mí pé Kóìkì o eléyìí tó tún wá ń sọ yóò dà kó máa wúlò fún program ẹ̀ yìí o purifier ní kíní ẹ̀ báyìí wọ́n ní tó bá ti connect ẹ̀ mọ́ táàpù báyìí omi tẹ́ bá fẹ́ mu báyìí ó máa purify ẹ̀ ni mo ti rí pé Fúlàní nìyẹn tó ń bi wá pé kí lẹ sọ sà Paris TV wọ́n ní it is not 1 million naira o èmi ò sọ pé mo ní 100 million naira mo lọ pé kò ṣe náírà lọ́kọ́ fún Tinubu lóòótọ́ o Tinubu ti gba $100 million lọ́wọ́ Dangote ní it no go better for every one of us mo ní it no go better for you as well ó ní Koiki no go better for me no go better for you as well no be me no be $100 million your Jagaban collect from me now I don build refinery Jagaban no give me crude oil gbogbo ẹ ti lẹ́tìkẹ́ everywhere don scatter ẹ bá mi wá Ọlákúnlé o gbọ́dọ̀ bá mi wá fídíò yẹn everywhere don scatter o rántí fídíò yẹn everywhere don scatter ó dà pọ̀ ọmọ Ìlọrin kan ló ṣe kí ni ó ní everywhere don scatter mo ní di fídíò yẹn mo gbọ́dọ̀ gbé sínú software mi àìtí play fídíò ìtàn in tí mo sì ń bèrè ni pé ṣé kò sómi lẹ́kọ̀ọ́ ni torí arákùnrin sọ pé kí lẹ sọ sọ bàbá mi sun òdu wọn ni we have land for farming Fulani territory imported wèrè màlọ́mọ yẹn ní tó ń sọ pé tá a bá gba Yorùbá nation níbo láti máa jẹ́ṣu àti ewúro àti gbogbo ọmọ àlè kí lẹ sọ Paris TV wọ́n ní it should come to ìmúwòrú Yorùbá yìí náà ni where we have enough gari ọmọ àlè nìyẹn kò dá kankan mọ̀ bomb bastard oh yeah I almost finished 1 hour I love you àwọn èèyàn dá sí program mọ́
kí lẹ sọ grandma ó ní ẹ ti wà ní the right place ẹ ti máa rí dáadáa wọ́n ní we use pure water to cook and brush our teeth in Lagos grandma ṣe wine wà lálẹ́ mi grandma ẹ náà tún wine èmi náà grandma ni a máa ń fi omi pure water kí lẹ sọ mọ́mì mi Oyèrónkẹ́ wọ́n ní we have land to plant enough food ẹ bá ń kí ìyàwó Janet Fáṣákè oko etílé Fúlàní ọmọ àlè ẹ má ìkọ́ ọmọ Fúlàní ẹ̀dá ó máa da program ọmọ mi lọ́wọ́ rú a sì ń béèrè pé arákùnrin yìí tó ṣọ́ọ̀kì mi bẹ́ẹ̀ ni pé ó ní kí ló tún ṣẹlẹ̀ gan kí ló dé gan ẹja àjọgbọ́ ìgélẹ̀ nǹkan sí ká tó lọ gbọ́ Délé Aláké dùn ní Délé Aláké ẹ̀gbọ́n mi ẹ gbádùn Àbújá ẹ̀yin náà ẹ kó góòlù ẹ kó gbogbo ẹ̀ bọ̀ṣẹ́ máa rántí pé ẹ̀yin nìkan àti àwọn díẹ̀ ló máa jàǹfààní ẹ̀kọ́ ń ṣe gbogbo ọmọ Yorùbá ìyẹn la ṣe bí àtẹ bá wá fẹ́ gbà tán lẹ fi wá kó lásìlẹ̀ Yorùbá ni tó ń ṣe pé ti kó lọ sókè òkun torí gbogbo góòlù ló ń kó lọ sókè òkun Australia gbogbo ẹ̀ ló ń kó lọ ní Switzerland UAE mo kí bàbá mi Kẹ́hìndé Òsèní ẹja gbọ́lẹ̀ nǹkan sí mo bọ̀. nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì ẹ̀sìn àtúrọ̀mọ́ pure water báyìí pé kó lọ ra pure water wa pure water ń sìn ó ti di méjì báàgì méjì 500 kí ló tún ṣẹlẹ̀ èwo ló tún ṣẹlẹ̀ báyìí kí ló tún kọ pure water omi tá fi ń dáná omi tá fi ń dáná kí ló dé pé gbogbo nǹkan báyìí ìnira ti pọ̀ jù Lagos State yìí kí ló ṣẹlẹ̀ nígbà tẹ́ ń ta pure water láti inú mọ́tò méjì 500 méjì báàgì méjì 500 láti inú mọ́tò àwọn tó máa tún tà á kọ́lé ló máa tà kí ló dé pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù ló ti. ọmọ kẹ́ni mi ẹni pé mo lọ gbójú Buhari wọlé Buhari wà wọ̀ wọ́n ẹ pé thank you ṣe ojú Buhari lẹ́gbẹ̀ẹ́ ṣe pé mi náà fojú Buhari sí ọmọ Yorùbá ní àtìgbà tí Buhari tó ti gbé fẹ́ lọ Buhari Biafra superstar maybe you no hear that guy wey dey talk he say Buhari don take love he remove love as Buhari remove love everything don dabaru for Nigeria Buhari ọmọ Yorùbá ní Buhari ti gbé lọ́ọ̀bù lọ wọ́n ní ẹ̀gbọ́n mi Yẹmí Fátókítẹ̀ fún mi ní update ni o wọ́n ní price tí arákùnrin sọ ó ti kúrò ní price yẹn pure water ti di 800 wọ́n ló ti di 800 naira so that mistake ó dà èmi náà fẹ́ rán ọmọ ní ọlọ́mọ pure water súnmọ́ bí mo fẹ́ ra pure water lálẹ́ pure water lèmi náà máa mu èmi náà mo lówó díẹ̀ lọ́wọ́ ọlọ́run jà máa ní 1000 naira dà mo fẹ́ owó aláró ìyẹn ní níwọ̀n tèmi fi lò lè ẹ má kí n lo níwọ̀n mo fẹ́ tọ́jú yẹn torí tí bá máa náwó fún Wàsíù torí Wàsíù bá wá London èmi náà máa lọ náwó fún so intanet sọ nísìnyí pé tí bá rán wọn ní pure water pẹ̀lú 1000 báàgì mélòó ni máa gbà báàgì mélòó ló máa fún mi tí bá fún yàn kan ní 1000 pé lọ bá mi ra pure water wà ládùúgbò mo fẹ́ fi fọn eyín mi bí àṣà girama ó ní iná tó tọ́ làwọn ń sọ Kóìkì ní táwọn mọ̀ ni tí bá ní kọ́ lọ bá mi ra omi wá nísìn báàgì mélòó ṣé màá rí bí báàgì 4 lórí eléyìí tàbí Kóìkì ní wàhálà ṣé màá rí tó báàgì 4 grandma comfort Ológunjà náà ti dé wọ́n ní soon you will be using pure water to bath in Lagos State if you are still in Nigeria ibo dẹ grandma sọ pé máa fi fọn yín lọ sọ báwo la tún ṣe máa já omi pure water ká tó já omi yẹn tán máa pẹ́ ẹ̀ láàmì pé ìyẹn àkọ́kọ́ já omi láàárọ̀ ó yá ìyàwó mi kọ́kọ́ lọ mo fẹ́ wẹ̀ baálé mi ẹ mọ̀ pé pure water yìí máa ṣe máa lọ máa gé o máa rí 3 rà nínú ẹ̀ ládùúgbò yín Mr. Jaye TV wọ́n ní ládùúgbò àwọn tí bá fún ọ ní 1000 lálẹ́ yìí wá 5 bags is for 2000 naira mo fẹ́ ra òkè wọ́n ní máa fi wẹ̀ nú ẹ̀ mo dẹ̀ fẹ́ náwó ìfún Wàsíù ní o tó bá ti wá London so ìtẹ́ sọ nísìnyí pé 2000 naira yìí báyìí nísìnyí máa ra báàgì 5 ẹ̀ẹ́dí sùúrù omi ò wọnú lé mọ́ni Adékúnlé Rahman ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí ẹ̀yin sọ pé ní Lagos Island kò sí clean water grandma comfort Ológunjà ní a máa ṣe fi pure water fi wẹ̀ grandma Princess Awoniyi ní a máa fi fọnú ní eléyìí dẹ̀ sọ pé a fi ń dáná ó wá nígbà tí kinní kan ṣẹlẹ̀ pé wọ́n ti gbé lọ́ọ̀fù lọ ta ló gbé lọ́ọ̀fù lọ mara 2.5 bags
arákùnrin má yọ wá lẹ́nu o ó ní yes the land is there but the food is coming from the north your energy should be directed towards bringing business from London to Nigeria eléyìí ò dákọ̀ fún wọn ọmọ Fúlàní lélẹ̀ ẹ jẹ́ kó ṣàmà ṣeré ẹ má yọ lẹ́nu ẹ gbọ́rọ̀ dẹ̀ ó ní kébì gbé business wá láti London wá sí Nigeria it dey pain them wọ́n ti lọ mo sọ fún yín pé ní north ara ń kan wọn burúkú báyìí ó ní kémi gbé business wá láti London wá sí Nàìjíríà bàbẹ́ ẹ̀ ló máa gbé business wá láti London one bastard ọmọ àlè mo kí ìyàwó alájíire kókà wọn ti wọlé mo kí yẹn káàbọ̀ sórí ìkànnì wa ìyàwó Elizabeth ló kí yín o ẹ jẹ́ àgbọ́ ọmọ Yorùbá tó ní Buhari ti gbé lọ́ọ̀fù ẹ̀rí bí Buhari náà ṣe ń wò pé Tinubu Jagaban ó ṣàgbàjọba mọ́ mi lọ́wọ́ á dì pẹ̀lú ẹ̀ à máa dì pẹ̀lú ẹ̀ ìwọ Tinubu ó fọ́ọ̀sì ààrẹ gbàjọba mọ́ mi lọ́wọ́ àbí máa dì pẹ̀lú ẹ̀ a máa kó Russia flag síta a máa bàjọba ẹ jẹ́ ìbí kọ́ mo sọ bẹ́ẹ̀ Buhari ló sọ bẹ́ẹ̀ ẹgbọ́n òsókè mi bọ̀. ìtàkọ́lé ló máa tà kí ló pé ìnira á pọ̀ jù ní Nàìjíríà ìnira ti pọ̀ jù àtìgbà tí Buhari ti bọ́lẹ̀ báyìí ni Buhari ti gbé lọ́ọ̀fù ló ti gbé ìfẹ́ lọ kò sífẹ̀ẹ́ mọ́ ìnílé ayé ti pọ̀ ju epo wọn àsọ̀rọ̀ gàrí wọn àsọ̀rọ̀ gbogbo nǹkan wọn àsọ̀rọ̀ ṣé bí ọ̀tà omi tá a mu lẹ́tún jẹ́ kó wọ́n omi jọ́sọ̀ omi tọ́lọ́run dà tó ń ṣe pé bóyá pé kínní òun lẹ́tún jẹ́ kó wọ́n níbo la ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà níbo la ń lọ báyìí níbo la ń lọ tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo wèrè yìí máa fi solve tó bá yẹ pé ogun la máa jà tí gbogbo ìyà tí àwọn mẹ̀kúnnù jẹ yìí táà fi ní jẹ mọ́ ẹ jẹ́ ká kúkú jagun ẹ tó bá máa kú kó kú ẹ tó bá máa yè kó yè. ó dẹ̀ sọ gbogbo ẹ̀ ló bá wa jagun lájà àwọn olóńgbò jagun. kí lẹ sọ Mr. Fọlábí Simon wọ́n ní some places like inland we use pure water to cook because the water is not clear. Kílẹ̀ mi pé kò clear. Ṣé nígbà tẹ́ pọ́n mi yẹn kò clear? Abáyọ̀ nígbà tí mo lọ kí ọ̀rẹ́ mi kan ní Lẹ́kí ní some years back. Nígbà tí mo flush mo ṣáà rí pé gbogbo ẹ̀ rẹ́ẹ̀dì ni. Mo wá bí pé kí ló? Mo rò pé ìgbẹ́ tí mo yà ni ó transform toilet. Nígbà tí mo fẹ́ yàgbẹ́ mo tètè má bínú bí ṣe làmọ́lẹ̀ lẹ́yìn kan náà ní gbogbo àbí. Ẹ náà máa ń yàgbẹ́. Ẹ tó bá ti yàgbẹ́ o ti ní problem. Wàláì máa lọ lo àbèrè kò lè fi flush inú ẹ èmi rò pé bí àgbà tí mo dé tọ́lẹ̀tì yẹn mo wo inú pit yẹn káwà kí n wò ní tọ́lẹ̀tì wa ń bíbà àkọ́ṣì kíní ẹ̀ wá dẹ̀ jókòó ìgbẹ́ tó bá dẹ̀ le kò dáa ìgbẹ́ ṣíṣàn ló máa ń da mo wá rò pé nígbà tí mo yàgbẹ́ tán bí àgbẹ́ yẹn ló fọ́ gbogbo inú bóòlù yẹn nígbà tí mo flush mo kọ́ rí pé gbogbo ẹ̀ brown wà ní kí ló ṣẹlẹ̀ àyà mi já mo bá wo bẹ̀ dáadáa yóò lọ ẹ̀ tó wá disgrace ara ẹ̀ náà ilé yẹn dẹ̀ fine gan fine house ní Lẹ́kí air condition gbogbo ẹ̀ ń tutù mọ́ mi lára àwa flush àyà mi wá ń já láti kúrò mo wá rí pé gbogbo ẹ̀ ṣe wá brown nínú ilé nínú tó kò jẹ́ jẹ́gbẹ́ tèmi lélẹ́yìí o àná kò gbọ́dọ̀ jẹ́gbẹ́ mi ìgbẹ́ mélòó mo wá ti yà láì ṣe àwọn tó ń kógbẹ́kógbẹ́ ní bá wọ pálọ̀ ní fàájì lọ rẹpẹtẹ ní àsun gbogbo ẹ̀ èmi ò dẹ́ mọ tí aṣáà fàájì lọ ní bá súnmọ́ pé ọmọ bathroom yẹn nísìn mo lọ ṣe number 2 bí ṣe flush báyìí omi yẹn brown ó ní ìtàn fèsì ó sọ lẹ́sẹ̀ ó ní ìtàn fèsì ní Lẹ́kí nìyẹn Kóìkì ìwọ fìyẹn sílẹ̀ máa ṣe fàájì lọ máa gbọ́ Davido lọ́wọ́ ó yá dájọ́ máa gbọ́ Davido ó ní nínú ilé tó fàyìn báyìí wẹ́n máa lọ́sọ̀ yìí mo ní wá àwọn nǹkan tẹ ní London a lè báyìí wọ́n máa ní kọ̀ọ̀kan tó lè fi purify ẹ̀ ó ní máa wọrí ó ní bá ṣe manage ẹ̀ nìyẹn wàláì mo ṣe wá rí nígbà tí ẹni sọ níṣẹ́ pé omi yàn clear so that means pé for 8 years tí Tinubu fi ṣe government ní Lagos State kò rí omi yẹn sort out grandma wo ni there is no good water in Lekki ànímọ́dé bẹ́ẹ̀ níṣẹ́ ẹ̀ ń jẹun lọ́wọ́ ẹ má bínú mọ́ ẹ bá ti sọ pé ẹ̀ ń jẹun Mr. Fọláyan ìgbà má sọ̀rọ̀ ìgbẹ́ ṣíṣàn ni mo yà ń jọ yẹn bọ̀ tí bá lọ lébà máa ń ra oògùn dìgbẹ̀dìgbẹ̀ dání tó bá ti mú kankan báyìí gbogbo a máa yọ ọbẹ̀ gbẹ́dẹ́ ni mo dẹ̀ ń ṣe Tinubu tó ń lo ká má ti dá yẹn sílẹ̀ lálẹ́ tọ́nà náà fún ní bàbá yẹn máa ń lo èyí táwọn ọmọ kéékèèké máa ń lò ẹ wá wo bó ṣe sọ Paris TV tó láìkì nìyẹn ó ní mò ń jẹun lọ́wọ́ oúnjẹ ò lẹ́ ń jẹ ṣé gàrí náà ló ń jẹ
níbi tíyàn bá wà nígbà kan tó bá lọ rà kọ́kẹ́rẹ́ dé báyìí èdè máa wà nínú ẹ̀ ẹja máa wà níbẹ̀ ṣáwá máa wà níbẹ̀ wàá ní kọ́ bẹ gbé ẹ̀bà tó tẹ̀ lálẹ́ àná wàá máa fi jẹ èèyàn mélòó ló sì ń jẹ kọ́kọ́rẹ́ nísìn èèyàn mélòó ló sì ń jẹ kọ́kọ́rẹ́ mo ní ọ̀rọ̀ tá à ń bá lọ yìí tá a bá dúró sínú Nàìjíríà ó dà gàrí gan ẹ̀ nírí mọ́ mo ní Yẹmí Ọ̀sínbàjò òun náà ṣèjọba ẹja yọ arákùnrin kúrò nígbà tí Buhari àti gbọ́ ìgbà tí Buhari bó ṣe wò ẹ wo ojú Buhari ẹ wo Buhari ó ń wò báyìí pé ìgbà kan lèmi náà wà ní iwájú bẹ́ẹ̀ yẹn tán máa dìde fún mi wèrè that is life ìgbà ò lọ òbí òréré ibi tá a bá wà ẹja ṣe dáadáa ẹ̀yin governors wa à ń sọ fún yín nísìn ẹ ní kí la máa ṣe Akérédolú dà lẹ́nu àfihàn ó ti lọ Ajímọ̀bí dà lẹ́nu Búrújí Kàṣámù bẹ́ẹ̀ ṣe máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan ni ẹ̀yin ìkà bẹ́ẹ̀ ni ẹ̀bà lẹ́ ń jẹ pẹ̀lẹ́jà tí mo lẹ ti rẹ́jà tútù jẹ gbogbo ẹja tó omi ọ̀rọ̀ omi kọ́ là ń sọ nísìn mo lọ ti ẹja tútù frozen fish ní gbogbo oúnjẹ tó ń gbé wá láti Dublin tó ti freeze pa èyí grandma mo sọ pé pampers o ẹ má kó bá mi o grandma torí ẹ̀yin lẹ tún lọ dárúkọ pampers nísìn mo kàn ní kinní kan wà tán ní Tinubu máa ń fi torí tíyàn bá lọ jókòó gbogbo ẹ̀ kó má lọ fọ́kalẹ̀ èyí lẹ wá sọ pé pampers èmi kọ́ o èmi kọ́ mo sọ pé pampers o ẹ wo Buhari bó ṣe ẹ wojú Buhari kí lójú Buhari àti Shettima tí mo sọ lẹ́ẹ̀kan yẹn mò ń wò lórí screen mi wíwà ní big one ẹ wojú Buhari bó ṣe wò bí a kò mọ̀ pé kámẹ́rà ti súnmọ́ òun tí kámẹ́rà bá tẹ̀ súnmọ́ yàn wá tẹ̀ smile àwọn òyìnbó ló níyẹn lọ́wọ́ òyìnbó Bayelsa lẹ́yìn wà èèyàn máa rẹ́jà jẹ irọ́ ẹ̀rẹ́ rẹ́jà jẹ gbogbo kúdọ̀ ló ti wọ́n gbogbo mi yín lọ gbogbo Niger Delta ẹ̀rọ yá ẹ̀rẹ́jà jẹ ẹ fẹ́ parọ́ fún mi àbí bí a pọ́ǹdì yìí tẹ ṣe àwọn ẹja kéékèèké tó ń fò káàkiri tó bá tẹ́ ẹja tútù ò lẹ́ni jẹ mo kí yín lẹ́ẹ̀kan sí. mo ní kí ni ìyàtọ̀ ojú Shettima àti Buhari tẹ̀ ń wò yìí born bastard ó mú 29,000 Yorùbá ó pa wọ́n dànù ó mú àwọn ọmọ Yorùbá ó pa wọ́n dànù àwa ní ká máa lọ kí ni ká máa lọ yẹn máa sọ ó dìjà ẹ̀gbọ́n sókè ẹ̀gbọ́n mi Jọjà Kíọ́lá. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Ìgbòho ló fẹ́ pa Buhari àti pé tó fẹ́ kó hypertension pa Buhari tí Buhari èrò ní Èkìtì tó ń tì lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ Buhari ní ṣéègè bá ń sáànì eléyìí máa gbàjọba mọ́ mi lọ́wọ́ o who be this man wọ́n ní Ìgbòho who is Ìgbòho àwọn Ìgbò ní Ìgbòho wọ́n ní is one of the strong Yoruba man. Where did he rent all this car? Oh no, he didn't rent all. These are Yoruba people that wants to go from, they want to break away from, break away from Nigeria ke. Tinubu náà yára present video fún Buhari pé, nígbà kan tí Tinubu pé Buhari ti rí video yẹn, Tinubu náà yára sọ fún Buhari pé, you don't see that Igboho video for Koiki. I see am. Wetin we go do for Igboho? The thing we go do is say, make I become president o. If not, these people go. Àròlé òdodo àmókè ẹ wo bí Buhari ṣe wo bó ṣe wo Ìgbòho pé Ìgbòho tó ń dán ní south west lélẹ́yìí mo rò pé tí Nnamdi Kanu tí mo lọ jí gbé wá ni mo lè suppress àṣẹyìn Yorùbá tún sínwín ẹ tí ì rí nǹkan kan àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni
Koiki nígbà bẹ́ẹ̀ ni no condition is permanent. And no condition is permanent, no condition is permanent. So èyí tẹ́ ń sọ pé Tinubu no condition is permanent. But in tó lè permanent láyé àtọ̀run òun ni pé ká gba Yorùbá country. Tí abádẹ̀ ti ń defended bí Ibo bá ń bọ̀ a máa pa wọ́n, bí Hausa bá ń bọ̀ a máa pa wọ́n, bí Amẹ́ríkà bá ń bọ̀ a máa pa wọ́n tó bá fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. But for now tá a bá sì wà nù Nàìjíríà a ti wà nínú ewu. Let's get the hell out of Nigeria before it is too late. The North will not forgive us. Àfi tá a bá kúrò nínú Nàìjíríà la lè wá protect ara wa because Tinubu nísìn wọ́n ti rálẹ́pọ̀n ó ṣáà ẹ má ti jẹ́ kó já torí Tinubu Rẹ̀mí Tinubu náà máa fi ń ṣeré lọ́wọ́ alálẹ́ bá dé ẹ má yẹ kíkiní kó já. Ẹ wo bí Buhari ṣe ní kán lọ pa Ìgbòho sílé látara pé à ń béèrè fẹ́tọ̀ wa. Ṣé jẹ́ ká lọ gbọ́ Délé Aláké torí pé Délé Aláké sọ fún wa pé there is a road map o. There's a road map. The road map is going well. There's a road map. Money road map. Because we were told the same thing when this criminal, Yemi Osibajo, the best Yoruba guy, Tani, Yemi Osibajo, bí yàn bá ń gbọ́ àwọn orúkọ yẹn nígbà yẹn, inú yẹn á máa dùn ni. Ẹ jẹ́ ká kọ̀ wá àwọn policy during Buhari. Ẹ ká kọ̀ lọ wo àwọn kọ̀ọ̀kan tó jáde nígbà yẹn torí òun ló ń kọ gbogbo policy òun ló mọ̀ nípa ẹ̀. Ní 2022 Ọ̀ṣínbàjò details administration game changer àwọn wèrè born bastard. This was press release. Ẹ mọ̀ pé mo kàn Google ẹ̀ nísìnyí àjọ wa ni. Ọ̀ṣínbàjò details Buhari administration game changer achievement call for better forex management. Bẹ́ẹ̀ni torí kọ́ bá fa kóró pọ̀ yẹn já Rẹ̀mí Tinubu ní máa rí kankan fi ṣeré lálẹ́ àwọn bomb bastard. Ẹ jẹ́ ká kà. The vice president restated the need for synergy between physical and monetary policy. Òyìnbó tó fi kó gbogbo alọ́ náà nìyẹn. Wà látàmórí ẹ olórí ẹbí wa nìyẹn. A gbọ́dọ̀ lórí ẹbí ká má kí olórí ẹbí torí pé olórí ẹbí bá bínú tán pátápátá wàhálà dénú lé yẹn nìyẹn. Èèyàn dáadáa ní bàjẹ́ fún láíláí báńkì àwọn àlejò tó ń bẹ nínú ilé òjò àríra láìpẹ́ àwọn èèyàn gbọ́ program mọ́ nígbà tó ti gbọ́ kóró pọ̀n tó ti gbọ́ kinní kan táwọn èèyàn ti ń gbọ́ kóró pọ̀n gbogbo program ti dàrú nìyẹn. Ẹ jẹ́ ká padà síbi pé àní wọ́n ń sọ fún wa nísìnyí pé Tinubu náà ti ń gbé wa lọ sí road map. Mo ní kọ́ tó wà important yẹn pé family comfort la máa ń sọ ní sùúrù a máa play kankan fún yín tó máa keep yín busy màá mú nǹkan tí máa play fún yín ẹ jẹ́ ká máa play lè lọ́mọ bọ̀. How you doing? One minute. What? Yeah, I'm good. Quite most of them were the physically attending ones, the former head of state, General Buhari, and Goodluck Jonathan were there physically, and the rest were there virtually via Zoom. So in essence, in principle, all of them were in attendance, and that's a very eloquent testimony to the kind of support that they are giving to our current president, President Bola Ahmed Tinubu. A lot of issues were exhaustively discussed at the meeting, and of course, you know that apart from the former heads of state, the constitutional composition of the Council of State includes all governors, security advisor, attorney general, and the rest. So the governors were all in attendance as well. And some of us ministers were invited to make presentations on our roadmap, on what we've been able to achieve
the prospects and ní sùúrù síbẹ̀ ní sùúrù ẹ má gbọ́ ní mugun. These are the lies that you've told many Nigerians about this bloody roadmap this, roadmap that, roadmap òfowó. Ta ló ní roadmap irọ́? Ẹ bá mi bí the former vice president Yemi Osinbajo only as the Buhari administration takes the stock of its achievement over the year. The vice president Yemi Osinbajo, SAN, has listed intervention, infrastructure, power, digital economy. Ènìyàn tẹ̀ máa pààyàn. Wọ́n tẹ̀ sọ gbogbo wa di òmùgọ̀. Ó ní digital economy. Ṣé digital economy lẹ́ ń lò? Tẹ́ ṣì ń lo POS ní 21st century. Ease of doing business. Olórí burúkú ọmọ Fúlàní ní kémi wá ṣe business. Kémi kó business wá láti London ọmọ àlè. Bó ṣe máa wọlé tó máa jáde náà ni ọ̀pọ̀ bẹ́ẹ̀ o. Ease of doing bẹ́ẹ̀ ni Osinbajo alias spare tire. Ó ní ease of doing business. Èèyàn mélòó ló ń ṣe business lọ́wọ́lọ́wọ́ ní sí tó ease ní Nàìjíríà. Social investment are some of the regime's game changer accomplishments. Professor Yemi Osinbajo stated this on Monday in his presentation at the opening of the third ministerial performance review retreat in Abuja. Àwọn èèyàn ti gbàgbé, àwọn ilé náà tuntun ti gbé tiwọn dé báyìí o. Délé Aláké náà tuntun ti dé báyìí ẹ bá kígbe gbẹnu sí máì. Délé Aláké brọ́dà mi dáadáa, mo ní kó jẹ owó ni mo ní kó wá máa sọ fún wa nípa roadmap, kò sí kọ́tà kò sí nídìí roadmap yìí, kò sọ pé òun náà ń gbádùn. I am enjoying Abuja. Kò dẹ̀ close kìíní kò sí nǹkan tí pressman kọ́kọ́ máa ṣe fún ibi brown envelope wọ́n lẹ̀ fún envelope. One bastard. The game-changing achievement of the administration listed by the vice president include development of infrastructure, road, Lagos-Ibadan Expressway, rail from Lagos to Abuja, power, no power grid collapse anymore, and the broadband infrastructure. Ew. Ẹ̀ṣọ́ ọ̀pẹ ti ní infrastructure broadband. Liar. Ilẹ̀ sọ Mr. Grebe only they are all mad. Mad people all over the place. Mad people. Ìyẹn mo ṣe ní báwo lọmọ Yorùbá ṣe tún máa wá Yẹmí Ọ̀sínbàjò ta ó mọ̀wé ju Tinubu lọ. Because Tinubu ò mọ̀ nǹkan kan òfútù fẹ́ tẹ́ni. Yẹmí Ọ̀sínbàjò tó good spare tire ló jẹ́ nígbà Buhari. Shettima ló ń control government security. Tinubu náà òun lòun control economy. Ṣé mọ̀ pé the other way around ni. It was Osinbajo that was controlling the economy while Buhari was controlling security. Wọ́n ti gbé gbogbo wa ní mugun. Wọ́n ti gbé gbogbo wa ní mugun. And they expect us to believe all these nonsense and jagbajantis. And many Yoruba people are still buying into that rubbish. Not we, the Yoruba campaigners. We cannot buy into that nonsense and jagbajantis. The power sector intervention and the initiative of the Solar Naija program launched under Economy Sustainability Plan. Ṣé rántí pé solar yìí ló wá sọ̀rọ̀ lé lórí ní London tí mo lé bàbá ẹ̀. Tí mo lé Ọ̀sínbàjò mú, wọ́n gbé gba àárín àwọn ibi tó ń kẹ́rù sí, ó sá jáde ni, kò lè gba ẹnu ọ̀nà jáde mọ́. A whole vice president nígbà tó gbọ́ pé àwọn ọmọ Yorùbá wà níta tá à ń pariwo Yorùbá nation no going back. Mr. Jaye TV kí lẹ sọ sà? Ẹ jẹ́ àyọ̀ bọ̀bọ̀ ìkúrò, ó má fi tiẹ̀ dá wa dúró, bomb bastard, you no go better for your papa. Àmọ́ kò ní dá fún ẹ bó ṣe wá sórí program ọ̀ ní sórí ogun máa pa ẹ̀ ní bomb bastard. Ó ní you dey abuse for this platform. Bẹ́ẹ̀ ni mò ń abuse kò tẹ̀ sí wọ̀n kò ń ṣàwọn tó kù olùṣèlú lórí burúkú. Oníṣèbá dàn wọn láti ń gbóúnjẹ. This is what they've done to us. Wọ́n fi oko wa mo ní àsàtànà à ń dín pẹ̀lú problem kan náà táì ti sort out àwọn olùṣèlú. So now let's come back here. Russia ní àwọn ọmọ nípa flag. Báwo ni ọ̀rọ̀ flag ṣe wá yọ jáde? Ẹ jẹ́ àfọ̀rọ̀ Yẹmí Ọ̀sínbàjò sílẹ̀. Those are just bomb bastards. Tó bá dẹ̀ mẹ́tọ́ ń pè ní Yẹmí Ọ̀sínbàjò ẹ̀ mà ká má tètè gbàgbé èèyàn. Ẹ jẹ́ ká lọ mójú ẹ̀ jáde fún yín. Èrì Yẹmí Ọ̀sínbàjò and Buhari. Ẹ̀rí bó ṣe ń bá Buhari sọ̀rọ̀. Ìyá rò pé Buhari gbọ́ gbogbo tó ń sọ yẹn Buhari ò gbọ́. Ṣe rántí pé àṣé Buhari ò gbọ́ kankan because Buhari ní ear infection.
so gbogbo wa tí Yẹmí Ọ̀sínbàjò bá ń bá Buhari sọ̀rọ̀ kò ní kankan tó ń gbọ́ ìlú ìdẹ́ ẹ̀dá èmi ìmọ̀ oríṣìí tó ṣe fún Buhari ní kíní tó máa fi kọ́ etí yẹn tó bá fi kọ́ etí àwọn ọmọ Biafra máa tètè mọ̀ pé fake nìyẹn so kò yá lò kankan each time tó bá ń bá sọ̀rọ̀ kò gbọ́n kankan because ó lóun ní air infection so kí ló wọ́n jọ ń bára wọn sọ fake government for 8 years many innocent lives died due to the problem of Yẹmí Ọ̀sínbàjò and Buhari ẹ̀rí wọn tó jẹ sọwọ́ mi báyìí àwọn olè criminals àtútù wà pẹ̀lú Tinubu báyìí nísìn ẹ tún fẹ́ mo kí Ibrahim láàrin ṣẹ́tú fẹ́ ká tún máa rọ́ọ̀nì ti ìjọba Tinubu náà ẹja gbọ́ eléèmú ń bọ̀. For carrying Russian flags at protests against economic hardship here in Nigeria. Some of the protesters were heard calling for a military takeover and for Russia's President Vladimir Putin to help bring regime change here in Nigeria. The Russian embassy promptly released a statement denying any involvement. Nigeria's domestic security agency said it had also detained people who were sewing the flags. The top security official, General Christopher Musa, said the flying of foreign flags was a treasonous offense. We will not accept anybody, any individual flying any foreign flag in Nigeria. Also the issue of coups. How many of them have you arrested? You arrested the tailor. Tailor they call arrest. You can tell that the country is already divided into two. Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi Àyùbá, wọ́n ní àwọn afọ́jú àti àwọn adoption leaders. We were told lies upon lies upon lies upon lies. Policy this, policy that. We will make things happen. We will put this in place. We will put that in place. It was all lies. But Yoruba people are need so many soft heart. Yẹn mo ṣe ní ẹ má ní soft heart fún Nàìjíríà. Ẹ jẹ́ àgbọ́ tẹ́lẹ̀ sọ nípa kú. Nigeria is a sovereign nation. Nigeria is a democratic nation. We will not accept anyone pushing or taking any action, seemingly or for whatever reason, to want to push for any change of government. Nigeria. Idiot. Tell that to El Rufai, Bello Matawale, and Yaya Bello, and the criminal gangs in the north. When they want to change the government, tell them that you are not going to change the government. Idiot. Let's come back to the discussion as we are about to wrap it up. I just want us to remind ourselves, it's not planned. But mo fẹ́ padà sọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀, Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Because ibẹ̀ láti bẹ̀rẹ̀. Ibẹ̀ náà ni mo fẹ́ ká fi àdàgbà ètò yìí sí. Mo dẹ̀ fẹ́ kẹ́ mú kankan lọ. Èyí tí mo fẹ́ ká mú lọ ni pé what is still cooking tó fẹ́ explode nínú Nàìjíríà àti rí flag. What more can shock us? Okay, wọ́n ní Ọbásanjọ́ ó fẹ́ gba ìjọba through, I don't know, yóò lọ ń lọ bí America. But ẹ jẹ́ ká continue pẹ̀lú Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ó tún sọ níbí báyìí. Mo ń bọ̀, òṣèlè. Tinubu has resigned for rising housing costs, financial misconduct. His cabinet is even helping his party to find a suitable candidate. Kí ló ń lòdì lọ́wọ́ tá a mọ̀? Ẹ já gbọ́ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ níbí mọ̀. And she owns the full copyright to the video that we are going to play now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. If you're new to this platform, all you can do for me is share the program. Remember to follow, subscribe. And if you're finding out to say, Koiki, we want to support you. We want to make sure that your platform will also support the platform. Well, the way you can support the platform is just through your voluntary donation. And your voluntary donation are always welcome. And like I said, it's a voluntary donation. I'm going to page voluntary donation. What happened here? Okay. For sure more. Okay, something must have happened.
Okay, that's it there. So that is the account details, all on the screen, where you can help this platform so that we can grow this platform, as this platform does not take any advertisement. It's a straightforward, without mixing words. We say it as it is, under the rules of self-determination, without anybody, and I mean anybody, we care less about whether Tinubu is your president. It doesn't make any difference to me, because at the end of the day, Tinubu is only there for a very, very, very limited time. So let's come back into the program, because we have there about 20-something minutes left to complete this broadcast this evening. So I'm going to play the video of Dr. Kemi Olunloyo. I'm going to mute my mic so that we can get the sound out. And once again, I'd like to appreciate every one of you. Mr. Daniel Adeyemi Mokinyi, those of you on the Twitter space, shout out to you. We have 9 people that are now listening. Akin Games, I think he's trying to say it is the natural water. Thank you so much, as we have many of you that have joined us. I might open the phone line like I promised, and I think I should do so. So let's get Dr. Kemi Olunloyo out of the way first, and then we open the phone line. August 14, 2024. President Tinubu, obviously you've seen what's happening in Japan. I've been urging you to step down. You need to resign as president of Nigeria and follow what Kishida just did. President Kishida has been in office 3 years, didn't even make his 4th year. He resigned this morning in a press conference, and he told the Japanese people that he's not seeking re-election, and of course, he's going to make sure his party produces somebody else. This guy resigned because of so many things: financial misconduct, rising housing costs. That housing cost stuff was very big in Japan. Food is expensive, housing is expensive. Is Japan different from what Nigeria is going through? I mean, every country in the world is going through housing costs. America is doing it. Canada is suffering from it. Everybody has that stuff going on. But when a prime minister or a president cannot sustain the economy and cannot fix it, and a dollar is 1,602 naira, that president needs to step down. President Tinubu, do the honorable thing and step down. When Tinubu stepped down, who takes over? When President Tinubu stepped down, ta ló máa gba oyè yẹn? Resignation is not in Nigerian politician dictionary. AADRS Ayuba. Dr. Kemi Olunloyo is asking Tinubu to resign. Mo kí bàbá mi Apata Emmanuel Mukinsa. Bí Tinubu bá kúrò lórí oyè, ṣé mọ̀ pé ṣé tí máa gbàjọba nìyẹn? Àbí, are we finally seeing the dissolution of Nigeria directly or indirectly? Is that what Obasanjo is pushing from America? Oh, or is there a coup coming up? Step down. And then what happened? So Tinubu stepped down. Then ta ló máa gbà lórí oyè? Peter Obi or Atiku? Or we will do like what is happening in Bangladesh. Alogbe Wole Soyinka wá to become another interim government. There's a lot of things playing behind the curtain. Táwa náà mọ̀ àti tá mọ̀. Nigeria is finally going into the last straw. Tinubu ló máa jẹ́ the last president lágbára Ọlọ́run. Àtúniré president kankan mọ́. And that's why I said there will be a bit of pain tá bá fẹ́ bímọ yẹn. And I hope many of us understand that. Stepping down is not the solution. Benny. Japanese people don't take nonsense. Benny, Mr. Femi Johnson. Arole Oduduwa ni Tinubu should just declare Yoruba nation instead. And the North will not dare try nonsense. Because Tinubu náà ti rí díẹ̀ kó lára equipment jáde. Ṣé rántí pé mò ń pariwo ní gbogbo last year? Ẹ sọ fún Tinubu pé kó pín military sọ́nà mẹ́ta. How many people remember that? Is this going to make sense now? Time will tell. There is a lot playing out in Nigeria, and anything can explode.
Just reasoning. No electricity, no good roads, no good education system, and more. Stepping down for what? Just for nothing? Tinubu declare Yoruba nation, declare Biafra, declare Arewa nation, and let everybody go their separate ways and give windows for negotiation for what needs to be resolved. And that declaration would have been said live. Ẹ rántí pé mo ní kí Tinubu lọ sí Amẹ́ríkà, kó sọ fún Joe Biden, kó sọ fún Keir Starmer, kó sọ fún UN General Secretary pé Nigeria must be dissolved. If not, wọ́n máa gbé orí Tinubu wá bá wa ní South West ni pẹ̀lú nǹkan tó fẹ́ play out. It will be very, very dirty. Guns, mo kí ẹ. Chief Tinubu, Mr. If ẹ lọ fọkàn balẹ̀, a máa dìbò, a máa wọlé. Ó dìbò lóòótọ́. Wọ́n dìbò, wọ́n wọlé. Àmọ́ things are going the other way around. Mo kí bàbá mi Báyọ̀ Akíngbàlà. Mo kí bàbá Àtà. Wọ́n ní Kóìkì òun kémi náà tí bá ń wà lórí program ẹ̀ mú mọ́ bí tẹ́wà náà ni mo ṣe rí. What we are saying. My open phone line. Because angle tí Dr. Kemi Olunloyo gbé jáde, I'm not yet for us to criticize him, but kí làwọn tún rí táwọn rí? Because there's a lot of people seeing different things. Kí ni Ṣòwòrẹ́ ń rí táàrí? But in táwọn arí lábẹ́ bàbá Akíntóyè àtolóyè Ìgbòho àtọ̀túnba Démọ́lá àti YSDM àti gbogbo àwa elétò ni pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí country, which everybody agrees. But èwo ni step down, èwo ni military coup, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé a ti ń dé ibi tí powder tí ó wà nínú gunpowder lọ́pẹ́, but ibì kan ló wà. Ṣé ó ti pé àbọ̀ṣì ń fi ice water àti block wọ́n fi ṣe mọ̀ pé tí nǹkan bá fẹ́ explode ẹ lè máa suppress ẹ̀ tó bá dé stage kan akọ explode lójijì. Is Nigeria getting to that boom? Àbí ó ṣì wà níbi release? Yes, ẹ lè máa compare Japan ò ń ṣe Nigeria, èdè kan ló ń sọ ní Japan. So táwọn ọmọ ìlú bá jáde pé kí Japanese prime minister resign, ó gbọ́dọ̀ resign if not wá fọ́gbò mọ́ lórí. Báwa bá ní Tinubu kó lọ resign, àwọn ọmọ Yorùbá ní kó lè resign, ọmọ Igbo ní kó resign torí ara ń ta wọ́n. Àwọn Peter Obi Àtíkù náà òun ti gbé lọ sí ICC, ó ti pààyàn 100, but Àtíkù wọ́n ló wà behind the protest now. Ṣòwòrẹ́ ní revolution now. Ọmọ Nàìjíríà ó gbọ́dọ̀ máa ní data lọ́wọ́ yìí. Ó gbọ́dọ̀ ní data torí pé ó lè jẹ́ lóòru tí bá ti sọ pé pú wàá kọ́ máa Kóìkì ti jáde ó ti sọ pú. Òun ṣe látọ̀dọ̀ tiwa ó lè jẹ́ láti náà. It could erupt from anywhere as the country is going through what they call the keg of gunpowder. Gbọ́ mi yé mọ́. Am I sister mi Manchester, am I communicating? Bukky Gold, Bukky Jesse, ẹ kú iṣẹ́ takuntakun. Love her program as she's fighting for justice for Mohbad. Gbogbo àná la need the justice. Àrólé dúdú a ní Kóìkì, ó dà pé I am sensing a regional government is loading o. In due course, expect if Tinubu is accept the face of if Tinubu is ọmọ àlè. Bàbá mi ò sé ní Yorùbá tẹ̀ ń kọ́ ti pọ̀ jù ẹni gbogbo Europe pátápátá èdè òtótọ́ ó ti yá àwọn tó tẹ kọ́ fún. Ẹ máa kí n lọ gẹ́ra mi jẹ. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Dr. Kemi Olunloyo. From the president of Nigeria. Find somebody 55 or younger in your party and let's have fresh new elections. Technically, fresh new election. 50 years old, only. 40 years old, only. 30 years old, only. 20 years old, only. Everybody ní only. Tó bá wà nínú one Nigeria. Bẹ́ bá rí mi nínú one Nigeria, olè ní mí. Presence day báyìí. Tẹ́ bá gbọ́ pé tẹ́ bá sleep. Kóìkì ti wọ one Nigeria. Olè ní mí, mo ti dólè nìyẹn. Ajíbolè, olè. Kẹ́ lámọ́lẹ̀, ẹ má bò mọ́lẹ̀ fún mi o. Ẹ ní olè, Kóìkì olè. Olè. Àṣẹ kan tàn wá ní pẹ̀lú Yorùbá nation. Olè nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa sọ nìyẹn o. Bẹ́ẹ̀ni bọ́dì bá náà ń ṣe politics in Nigeria. Olè, ajíbolè, olè, ajíbolè, olè, ajíbolè, olè, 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 olè.
ẹ kúrò nínú Nàìjíríà ká wá ṣe Yorùbá nation pẹ̀lú constitution pẹ̀lú military tí kò ní máa nà yín lẹ́gba olè ajíbolè. Káwa kọ́ tún kí Tinubu resign ká wá reconduct another election pẹ̀lú INEC tó wà níbẹ̀ pẹ̀lú constitution tó wà níbẹ̀. Èyí tí mo gbọ́ lọ́dọ̀ Kẹ́mi elétẹ̀sọ ìtẹ̀sọ ó ti tó mo gbọ́ mọ́. Ẹja yọjú kúrò àǹtí mi ẹ ṣe gan. Èyí táwa fẹ́ gbọ́ òun lélẹ̀ mọ̀ bọ̀ kí n fẹ́ fi yọjú wọn kú. Impediment to Yoruba development is the impediment to Yoruba development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. The weight of Nigeria is not the weight that any normal ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident therefore that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria is not the weight that any normal ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident therefore that the Almighty Allah is with our president. It is not in their hands because you know what? Power belongs to the people. Anything we want is what we're going to get. Once again, I want to ask this. Do you think this dream is realizable without a war? And are you prepared to fight another war? This dream can be realized without a war. And let me put it this way, as soon as the people, the various ethnic groups in Nigeria realize what Nigeria means to each and every ethnic group, they will subscribe to our position. So it is realizable without a war. Before the white man came, let me ask you this, because it's an interview, which means you can ask me questions and I can ask you. Before the white man came, was there any Nigeria? Before the white man came, did Nigeria exist? It's a simple question that I'm asking. Did Nigeria exist before? It didn't, no. It didn't exist. Then why are African people, black people dying over something that they did not create? Did any Yoruba man create Nigeria? The answer is no, no Yoruba man created Nigeria. No Hausa man did it, no Fulani man did it, no Kaduna man did it, no Chukwuka man did it. When it comes to Nigeria, it's always a debate about it is our turn. It is our turn. It is our turn to rule. Now there are over 250 main ethnic groups in Nigeria. If you keep rotating the presidency every 8 years to each and every ethnic group, times 8 by 250. How many years are you going to get? So some people will die many times over. They will read. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought forth, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region.
The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." Jonathan nìyẹn. Jonathan nìyẹn. The same Jonathan had reading State of the Council meeting. The giant of Africa that does not have no medal from the just completed Olympic. They play. Continue to they play with your life. Many of us know that Nigeria is no longer a visible country. But we are just hoping that something will change and the miracle would happen that would transform Nigeria into that beautiful place, because that is the denial that we all have at the back of our mind. And when you are creative, these I've just picked up from, and I'm going to show you how they've designed these. This Jagaban pillar. Many of you now can no longer eat 3 square meals since Tinubu to be president, and is meant to be a representative for the Yoruba people. And yet, many Yoruba people are suffering because of the food, insecurity, economy. And the truth must be told. We don't want a resignation of Tinubu. We want a Tinubu that would declare a country from each side of the region. A Yoruba country, a Biafra country, an Arewa country, and a Jaw country. And others that wants to go as well. But if anybody thinks that Tinubu should go and resign, and they go and bring another criminal 50 years old, 40 years old, 60 years old, to come and run Nigeria under the same judicial system, under the same 1999 constitution, you must all be joking. The end of Nigeria is here. And the end, we will all witness it in wherever part we are. You're right, Mr. Kuba. Nigeria was only created for a trial of 100 years. And we've tried it, and it's no longer visibly working. It ended in 2014 under Jonathan. But because Jonathan wants to enjoy Nigeria, he refused to talk about it. So Tinubu will be the last president, God willing. But everybody must play their role to make such happen as well. As I leave us in this particular evening, I would like to say thank you so much. Take whatever you want to take out of the broadcast. But the most important factor is that the end game of Tinubu with the North has completed. He can no longer control the North. He has been able to manipulate them to become the president. He will not be able to move forward with his own manipulation anymore. Let us all now strategize in all our different communities. Tell our people that Ebiton Panyi is because Tinubu is the president. Iyaton Jeyi is because Tinubu is the president. Bogbonton Shewa Leni is because he's the president. He says he will sort things out, but we know that he can't.
and you will not be able to do so. And on that note, I will say good evening, good morning, good night from wherever you've watched this broadcast. Remember that my name is OLAYOMI KOIKI, popularly known as Koikimedia on the platform. If you want to know more about Yoruba Nation, for whatever reason, make sure you go to the website www.ysdm.org. All the details of how you can become even a member, you will find it right inside that beautiful website. www.ysdm. Remember that website also has a donation. All you need to do is click on that donation. About to do the website here from your mobile phone, your tablet, your laptop, even some of the smart TV, you can go on the YSDM. Just say Google, Siri, YSDM website, Agbedade. Click on the donation that you can see on the screen, and you will click on the subscription. You will then be able to pay your monthly £10, $10, 10 Canadian for those outside Nigeria. If you are in Nigeria, you cannot do that from the website. You got to ask for the account details, and that will be sent to you. Not private or individual account. It's a company account linked with the Yoruba Nation that will be sent to you. So please remind yourself, those of you that is on 120, and you have to stress, never pay some say it's fine. Let us support our people if you can. Also remember that our website has now also been upgraded. We still have the Koikimedia that is operating, which is www.koikimedia.com, fully with all the Yoruba Nation information. But because we could not expand it, we had to get another site called www.koikimediainternationalnews.com, where there is no advertisement in there as well. There is no Google disturbance. All the news projected. And please, I beg you, don't come and tell me on my platform that, oh, what has this got to do with Yoruba Nation? I am a media organization just like BBC, the Sky News, the CNN. The only difference is that we are still trying to make sure that the platform can grow beyond where it is right now. So we need your support, your voluntary contribution, so that we can push the message of the self-determination right under the bottom as well. You can reach out to me on the number on the screen, +44 74 044 05917. Remember that you are not the only one trying to get hold of me. We have thousands of Yoruba people around the world at different time zones that are also trying to reach out to me. But I try my best to make sure I return your call. If you want a dinner for the ticket of Igbowo, it is £100 per ticket. That does not mean that after you have paid the £100, you can bring an extra luggage of somebody with you. You will not get into the venue of the dinner. The dinner is well prepared and well articulated. It's only for 150 people. But you will also have the privilege to see Igbowo at the Yoruba Nation 1 million rally. You are all cordially invited. From the BBC, I promised that I will go there. I couldn't make it over the weekend, but I will visit the BBC and do a short video where you'll be able to see where we're going to start from. But the closest train station will be Oxford Circles. Many buses will travel from there, from bus 73, bus 436, and many other buses that will then head into the BBC where the event will start from. Once again, from the south to the north, from Kano to Jigawa, from Bauchi to wherever you are in Nigeria, from the Yoruba land to Anambra to Enugu to Port Harcourt, remember that nobody hates anybody. You just don't want to live in that contraction that the British created in 1914. Bí mo ṣe fi gbogbo wa sílẹ̀ lálẹ́ yìí, èmi náà mo tún bọ̀ lọ́la with another dimension. Ó pọ̀ lọ́wọ́ mi gan. That is why I am a journalist. I will continue to encourage us. Do not get involved in crime until we get out of Nigeria. It is a tough one, but let us. Talile tó ní ẹ sọ Yorùbá, tẹ́ ń sọ òyìnbó. Ẹ wà very careful. Latif Nasiru. Okay? Be very careful. You dare not tell me what to speak on this platform. Dizzy Man says,
It will be there. I've sent his account details. He will be making the payment into for the dinner. So, Mokibu Walen Konsi. Arole sọ pé Tinubu has disappointed many Yoruba. Kò tí disappoint wọn tó. Ẹ jẹ́ ká ṣe máa wò bóyá a máa ra pure water. A máa ṣì fi ṣe kíni. A máa fi nùdí wa. Ṣé wọ́n náà fi ń fọyín ni? Wọ́n fi ń wẹ̀. Òun lẹ máa fi nùdí tó bá yá. Ẹ ṣé gan ni Grandma Awoni. Wọ́n ní láṣẹ Èdùmàrè. We will meet again. As I leave you, I've done a lot today already. Moki Momsi Milen Konsi. We appreciate you. We love you. The Yoruba people are always every day. Mo lè má jíṣẹ́ fún yín, wọ́n ní kí n kí yín dáadáa. Mo kí gbogbo ilé o. Yẹkínì Mustapha má bínú sí mi bá ń kí gbogbo àwọn gúrùpù yín tẹ̀ ṣe meeting ní agbègbè yín. You called me 7 times, but by the time tí máa fi rí mo ti wà lórí program, mo apologize. Mo kí n láti Òfìkì. Mo kí ní gbogbo local government tó ń bẹ nílẹ̀ Yorùbá lénìí. Èmi àbúrò yín náà ni. Mo ní èmi ni last man standing. Àjọmọdélẹ̀ lérí ni o. Kò sẹ́nì kankan tó máa kú. Àwọn olóṣèlú la máa fẹ́ jẹ wọn sílẹ̀. La máa fi kọjá lọ síbi tá à ń lọ. Don't pity them if they die mysteriously. Ikú tó bá ti pa wọ́n, ó pa wọ́n gbé náà nìyẹn. They have wicked a lot of us. They have suffered us. And nobody should feel any sympathy for them. A máa bọ́. How soon? Nobody knows. But don't go beyond what our leaders have not said. Ìntà bá sọ, ẹ má ní àsọ. Ìntẹ̀ bá gbọ́ tó bá wà a little bit sketchy. Ẹ ní sùúrù ká fi jáde. Kò sí bí kankan ṣe fẹ́ lọ ní gbogbo Nàìjíríà within the space of 10 minutes. Ó wà lórí desk mi. Kò ń ṣe pé mo dẹnu. Kò sí kankan tó fẹ́ sọ nípa Ìgbòho, nípa Yorùbá nation tó máa dórí desk wa. Bó ṣe ń yọ sólọ́hùn làwọn náà yọ gbọ́ ní bíbá. Wọ́n ní kinní kan ní ẹja fìyẹ sílẹ̀. Mo kí gbogbo alẹ́ kan sọ, mo kí yàrá Florence Kẹ́hìndé, bàbá mi Fẹ́mi Johnson. A máa pàdé lọ́la o, lágbára Elédùmarè. Bàbá mi Ọbánlá Ọlálẹ́yẹ. Tí n bá dárúkọ yín, ẹ má fi ṣèbínú, mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Instagram. Ẹ tẹ̀lé mi lénìí. Bishop Adesina ẹ ṣé gan ni. We will get there. Ó ń ṣọmọ lókùn bẹ́ẹ̀ ni. Àní sí pẹ̀lú ìyá rẹ̀. Olóyè Ìgbòho akí ẹlẹ́ǹkan sí o. Akí bàbá Akíntóyè. Akí gbogbo àwọn bàbá tí wọ́n ṣe kíni tó ń tẹ̀lé wa. Mo kẹ́yìn ìyá tẹ́ dúró tì wá. Tẹ́ fi ọ̀já pọ̀n wá pé ẹ máa báṣẹ́ lọ. Bọ́ bá ń ṣe kò ní ràn yín. Torí pé kíni ìran wa là ń jà fún. Ẹni tó bá dẹ̀ ń jà fún rẹ̀, a máa délẹ̀ lérí. Clement mo kí ẹ dáadáa. Mo kí àwọn Biafra. Mo kí Simon Ekpa, the government in exile. Àwọn dọ́ọ̀sì náà èèyàn kan pè mí lénìí láti ọ̀dọ̀ àwọn Biafra. Sister mi kan ní London ni. Very good sister, she's a Biafra. She was a little bit concerned about, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Mo tún fi go into that one. Láwà àtàwọn kan ní gbogbo òkè ọ̀yà lọ́hùn. But she says that gbogbo wa náà lájọ máa délẹ̀ lérí together. Whether the doll doesn't believe in Simon Ekpa, but one day, I hope that everybody can come in one block and pull out of this structure that the British created. England cannot stop what is happening in Nigeria today. King Charles can only intervene when it has become that close, but he cannot stop it. Yoruba people will go. Mokibu Walen Konsiro. Shout out to everyone. Koikimedia bringing the world closer to your doorstep. Good night. She